tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò tájèrò bá ti ń gbọ́ kó tàtà pọ̀ ẹ̀sọ́ tí ọwọ́ àràǹkún àga bọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀ jíjẹ lórí afẹ́fẹ́ ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́ ti máa pàdé bá mẹ́tò kọ́láwọlé Idris Sule tòun tàlájà àbíkẹ́ akí pẹ̀lú àti pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Àlàbí Àjàmájẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tí a ọ̀rọ̀ tó gbòde tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ọ̀ ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀ ohun tó ń lọ lágbàáyé ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 522 7894 tàbí kẹ́kàn sí +44 793 972 6080 bákan náà ní ẹ lè pe +234 706 787 2785 ọ̀rọ̀ tó gbòde a ò ní wá mìtì nínú olóríire àmín. Ìkéde ń dé sí ti gbẹ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multi-Faith. Mo jẹ́ ìjẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ṣọ̀kún àti fún oyin ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀ ìtànṣọ́ oòrùn láti la ẹja nílẹ̀ Áfíríkà láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá ọkàn iṣẹ́ ọgbọ́n àti ìṣe mi sí orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀ mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láíláí lágbára Elédùà. Mo kí gbogbo wa o pé a kú ọjọ́ ìní o ọjọ́ kejì ọ̀sẹ̀ ìjẹ́jọ́ la pàdé gbẹ̀yìn a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tún mú a pàdé lénìí gẹ́gẹ́ bí ìṣe wa a kí n pé ẹ káàbọ̀ sórí ètò yìí ẹ wá nǹkan fìdílé kẹ́fìdílé nǹkan torí ètò wa ìsítí là ń ṣe fúnra wa gbogbo ìgbà ẹ mọ̀ jẹ́ oṣù akómárẹ̀wá bó ṣe máa dáa fún ilẹ̀ wa ni gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ nínú àwọn bàbá wa tán ṣe pledge fún ilẹ̀ wa bó ṣe yẹ kó rí nìyẹn ẹ jẹ́ ká lo gbogbo agbára tá a bá ní láti fi rí pé ìlú wa ò nílùú wa ilẹ̀ wa nílẹ̀ wa èdè kan ẹ̀yà kan bó ṣe rí gan nìyẹn àwọn ẹlẹ́yàmẹ̀yà tá a tó wá gbà ní àlejò àwọn fẹ́ ní ká kúrò lórí ilẹ̀ wa o ibi tọ́lọ́run dá wa sí nìyẹn Ọlọ́run ràn wá ṣe so gbogbo tá a lè ṣe láti fi rí pé agbára wa lọ́wọ́ àwọn ẹni tán fẹ́ ká mí yìí
òní kẹjẹ ká ṣe o. Lénìí àwọn bàbá wa tá a pè wá wọn á bá yín sọ̀rọ̀, ìyá wa ṣe àlàyé wọn, àwọn náà máa gbé wọn wọlé. So kémi kàn jẹ́ kẹ́wà wíwà ni pé a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ ń wá. Àwa lẹ́ mọ̀ bá o, ẹ̀ náà lẹ́ mọ̀ máa wá o. A dẹ̀ ní kábẹ̀yìn kẹ́ bá pèrè sọ́kọ̀ lórí YouTube, ẹ máa lọ́ọ̀fù show wa, ẹ máa like ẹ máa share gbogbo anytime tí ẹ bá rí bó ṣe ṣẹ́jú kan méjì nílẹ̀ fi sí lẹ́yìn tí èrò tá bá parí ètò gan ara ẹ̀ náà ni. Ẹ dẹ̀ rí pé a ti ní a lot of episode from behind, so ẹ máa yẹ̀wò lẹ́kọ̀ọ̀kan. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Orúkọ tèmi ní Kọ́láwọlé Súlè o, mò ń gbé ní US. Kọ́lọ́run kó fi wá lọ́kàn balẹ̀. Ẹ ṣé, mo gbé fún Ìyá Àbíkẹ́ o. Ìyá Àbíkẹ́, go ahead. Ṣé gan ni bàbá wa, a kú déédéé wòyí ẹ̀yin èèyàn wa, a kí yín káàbọ̀ sí orí ètò wa ti òní, tí í ṣe ọjọ́ kejì ọ̀sẹ̀, ọjọ́ ìṣẹ́gun, the last Tuesday nínú oṣù January yìí. Káàbọ̀ ní ẹ̀kan sí wa tí bàbá wa ṣe kí yín káàbọ̀. Àwa náà ní o, bá ṣe wá rè ní ọ̀sọ̀ọ̀sẹ̀, káàbọ̀, ẹ bá wa pèrò sọ́kọ̀, ẹ bá wa fìdílé nǹkan, ẹ fi nǹkan lédìí, torí àlejò wa pàtàkì tá a gbé wá ní òní. A fẹ́ gbádùn nǹkan tó fẹ́ bá wa sọ nípa ilẹ̀ wa náà ni. Ìjà tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti ẹ̀ ti sọ pé a fẹ́ gbàdú wa kí tẹ̀lẹ̀ tọ́ gan-an, ṣé dandan ni? Ìjà tiẹ̀ mọ nǹkan tá à ń ṣe, ìjọ́nà yìí náà la lè gbà ní. Àbọ̀ náà mìíràn wà tá a tiẹ̀ lè gbà. Wọ́n máa bá wa nà án bẹ́lẹ́bẹ́lẹ́ ní èní. Ẹ ṣé gan ni tí a pè yín tí ẹ jẹ́ wa, Olódùmarè yóò máa jẹ yín. Gbogbo wa káàbọ̀ láì dóònà pẹnu, orí a kò rí ọjọ́ múso lókùn. Kí bàbá wa Sanni là ń bẹ̀. Ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa, àmọ́ lórí ẹ ṣé gan ni. Mo kí màmá wa Ọmọnìyí, bẹ́ẹ̀ náà ni mo kí bàbá Mẹ́tò, mo kí bàbá wa Pásítọ̀ Látújà, àwọn náà máa kí dárúkọ wọn náà láìpẹ́. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹnjìníà wa Yagboyájú. Kó tó di pé mo gbé bàbá wa wọlé, ẹ jẹ́ kí n fà á fún bàbá wa Látújà, káwọn náà kó bá wa kí àwọn èèyàn wa. Ẹ ṣé. Ẹ ṣeun mọ́mì, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ tàbí tí ẹ bá ti ń gbọ́ wa. Àwa aláṣepọ̀ Kristẹni, Mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe dákó ara wa jọ pọ̀ káàkiri gbogbo àgbáyé. Ojoojúmọ́ là ń gbàdúrà, ojoojúmọ́ là ń bẹ Ọlọ́run fún ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, kọ́lọ́run kó lè sọ wá di òmìnira, kó fún wa ní ilẹ̀ tiwa. Àjọṣepọ̀, a ò dẹ̀ yẹra wa, ẹ̀sìn ò yà wá, ẹlẹ́yàmẹ̀yà ò yà wá, torí pé ọmọ ìyá kan náà ni gbogbo wa, ọmọ Yorùbá ni wá. Níbikíbi tá a bá dẹ̀ ti wà láti ń ṣe papọ̀. Tẹ́ bá dẹ̀ kíyèsí, eléyìí jẹ́ àwọn àjọṣepọ̀ àwọn ènìyàn ní gbogbo àgbáyé tó kọ́kọ́ kóra wọn jọ pọ̀, tó ń gbàdúrà lójoojúmọ́, tó pa Kristẹni pọ̀, Mùsùlùmí àti oníṣẹ̀ṣe. Kò ṣẹlẹ̀ rí lágbàáyé, ṣùgbọ́n ti eléyìí ni àkọ́kọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ràn wá lọ́wọ́. Láì fi àkókò ṣòfò, orúkọ tèmi ni Pásítọ̀ Emọ̀sán Látújà, Brooklyn, New York, ni mo fi ṣe ibùgbé. Ìjọ The Gospel Faith Mission International ni mo ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́. So lẹ́ẹ̀kan sí, a kí yín káàbọ̀. Ẹ máa bá wa love, ẹ máa bá wa subscribe, ẹ máa bá wa share. Ilé ló tún fi àjọṣepọ̀ wa tó tún fi dánmọ́rán. Kò láràn yín lọ́wọ́ o. Ẹ ṣé púpọ̀. Màá fà yín padà sí ọ̀dọ̀ àmọ́ mi wa láti gbé àwọn àlejò wa wọlé. Ẹ ṣé púpọ̀. Ṣé bàbá wa, ẹ má bínú lẹ́ẹ̀kan mi tẹ́ dárúkọ mi, èmi ni Àbíkẹ́ Akínpẹ̀lú. Kalẹ̀ ìlọba United Kingdom, òtútù yìí ló mú díẹ̀díẹ̀. Ẹ má bínú, a fi sùúrù. Ẹ ṣé gan ni, ṣeun lọ́pọ̀lọpọ̀ bàbá wa, kọ́lọ́yìn kò ní dọ́bà. Gẹ́gẹ́ bí a ṣe sọ, àlejò wa ti alẹ́, àlejò pàtàkì ni wọ́n. Wọ́n bá a máa sọ̀rọ̀ ní ti òdodo nípa ètò láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àwọn ètò wo gan ni? Ṣé tá a bá wà ní oríṣiríṣi èdè tá à ń sọ ni, àbí àṣà ni, àbí ẹlẹ́yàmẹ̀yà ni?
ǹjẹ́ bá tẹ̀ ṣe ń lọ yìí Ọlọ́run á rí i pé èdè wa jọra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àṣà wa jọra, ìkan náà bí wa sí, à ń gbọ́ra wa yé, kò sí pé èèyàn kan ń sọ èdè kan tí èèyàn kan ò gbọ́. Ìdí yẹn lè jẹ́ ká tẹ̀lé dúró àṣà wa náà, lè jẹ́ ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n bá wa nà án ní fẹ́lẹ́fẹ́lẹ́ bó ṣe máa yé wa. Àwọn náà ni bàbá wa Dr. Kúnlé Ọláwùmí táyà kọmọdó. Bàbá ẹ ṣé gan tí a pè yín tí ẹ jẹ́ wa. Àjíǹde ara máa jẹun, Ọlọ́run á máa jẹ́ yín náà. Bó fẹ́ ṣe ń gbé náà Ọlọ́run á ràn yín ṣe. A dúpẹ́ gan tí ẹ jẹ́ wa. Over to you, sir. Ṣé. Ẹ ṣé púpọ̀. Mo rí pé ọ̀gbẹ́ni Lambẹ náà ó wà pẹ̀lú wa ń bíbá. Nǹkan tí ó wà ní pé a fẹ́ gba òmìnira wa. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀, orúkọ mi ni Kúnlé Ọláwùmí. Èmi ni ẹni tó ti wà ní iṣẹ́ ológun fún ìgbà díẹ̀. Exactly, mo ti wà ní iṣẹ́ ológun fún 35, that's 35 years. And lẹ́yìn ìyẹn mo wà ní yunifásitì. In fact, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yín sìn, yunifásitì ni mo wà tí mo wá bá yín sọ̀rọ̀. I'm now the Associate Professor of International Relations and Diplomacy. Wow. Kí ló dé tí èyí kò pọ̀ báyìí? Nǹkan tá a ṣe wà ní pé Nàìjíríà kò wà bó ṣe yẹ kó wà. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ kó wa lẹ́rú. Mo dẹ̀ mọ̀ pé tá a bá lọ sẹ́yìn, tá a bá wo history, ẹ rí i pé lákọ̀ọ́kọ́ àwọn Arabs ló wá sí Africa, wọ́n fi ẹ̀sìn, wọ́n fi kó wa lẹ́rú. Lẹ́yìn yẹn ni àwọn Britain, United Kingdom, táwọn náà wá tó ń kó wa lẹ́rú. Nígbà tó di 1960, a gba òmìnira. Ṣùgbọ́n nǹkan kan wà tí ó ṣe pàtàkì tí mo fẹ́ ká ronú nípa ẹ̀. Ní 1900, láti 1900 lọ sí 1960, tí àwọn Gẹ̀ẹ́sì tí wọ́n kó wa ní ẹrú, tó jẹ́ colonial masters wa, wọn ò lè govern Nigeria ní ìkan ṣoṣo. Àwọn tó wà ní ilẹ̀ àríwá, àwọn north, wọ́n govern wọn through indirect route. Indirect route yẹn ó jẹ́ sí pé àwọn tó jẹ́ religious leaders wọn ni wọ́n ń lò tí wọ́n fi ń govern àwọn ará òkè tá ń pè ní Haúsá. Then àwa tá wà nísàlẹ̀, wọ́n tún govern wa náà separately. Ìdí ni pé àwọn tó wà ní òkè, ẹ̀sìn wọn kò jẹ́ kí àwọn Gẹ̀ẹ́sì kí wọ́n lè rule wọn. So wọ́n pè ní indirect rule. Ṣùgbọ́n from 1900 to 1960, tí wọ́n ṣe indirect rule yẹn, ìgbà tán fẹ́ fún wa ní òmìnira, wọ́n kó wa pọ̀ pé ká fi ìmọ̀ ṣọ̀kan ká jọ wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan tí mi fẹ́ yọ ni pé ìgbà tí àwọn òyìnbó tí wọ́n gbà wá lẹ́rú, tí wọ́n lè govern wa together, èmi ò wá mọ bọ́n ṣe rò pé àwa tá wà ní ìsàlẹ̀ àti àwọn tí wà lókè á lè gbé papọ̀. Wọ́n mọ̀ pé a ò lè gbé papọ̀. Ṣùgbọ́n nǹkan tí wọ́n fi ṣe báyìí ni pé wọ́n mọ̀ pé a máa jà. Àníbi tá a bá ti ń jà nínú màdàrú yẹn làwọn máa kó wa ní ẹrù, wọ́n máa kó wa ní owó, àwọn bíi ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wa wọ́n máa kó lọ.
láti 1960 yẹn ẹ rí pé torí pé a ò lè gbé papọ̀ civil war bẹ̀rẹ̀ ní 1967 civil war yẹn ó end ní 1970 torí àwọn tó wà ní south east àwọn tá à ń pè ní Igbo wọ́n fẹ́ gba òmìnira wọn gbà yẹn àwa Yorùbá àti Haúsá a bá wọn jà a dẹ̀ borí ṣùgbọ́n tẹ́ bá tún wò ó nígbà tí a borí yẹn àwọn Haúsá àwọn tó wà lókè yẹn náà bẹ̀rẹ̀ sí ṣe ìjọba láti orí Gowon títí dé 1986 nígbà tí Babangida débẹ̀ nígbà yẹn ló wá hàn sí wa pé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè wa di orílẹ̀-èdè Islam mùsùlùmí ó jẹ́ kí Nàìjíríà àgbọ̀mọ́. so but kíní No sound, sir. I can hear you clearly. I don't know whether can you hear me? Now we are hearing you. Okay. Ibi tí mo sọ dé ni pé gbà tí Babangida fẹ́ gbà wá lẹ́rú tó fẹ́ sọ wá di orílẹ̀-èdè mùsùlùmí àpàpàǹdodo tó jẹ́ ká join ní Organization of Islamic Council OIC kò bọ́ sí nígbà yẹn torí àwọn èèyàn wọ́n dìde ṣùgbọ́n gbà tó di 1999 2000 tí Ọbásanjọ́ ọmọ tiwa tó débẹ̀ wọ́n ti dẹ páńpẹ́ fún torí nǹkan tí mo fẹ́ ká mọ̀ nínú ètò yìí ni pé the 1999 constitution tá à ń lò yìí wọ́n jẹ́ kí ó bọ́ sí ọwọ́ Ọbásanjọ́ kan tó swear in as the president kò fi ojú rí àwọn Abdulsalami Abubakar àwọn náà ṣe ète yẹn wọ́n dẹ̀ ti fi sínú constitution yẹn pé ọ̀rọ̀ sharia though ó jẹ́ personal form of sharia ó ti wà nínú constitution yẹn so gbà tí Ọbásanjọ́ débẹ̀ ní 1999 May ni ó ṣe rí àǹfààní láti wo constitution yẹn so Ọbásanjọ́ ò ní option ju pé kó pàmìtì àwọn northern states láti practice sharia that's Zamfara, Sokoto, Kano, Maiduguri, Katsina and so on. Bí sharia ṣe wọ orílẹ̀-èdè Nàìjíríà ní agbègbè tá à ń pè ní Lárúbáwá àwọn north. Now díẹ̀díẹ̀ wọ́n wá fẹ́ gbé wọ constitution níbi 2 months ago wọ́n fẹ́ change nǹkan tó wà nínú ẹ̀ from personal that means nǹkan tó jẹ mọ́ pé a fẹ́ gbéyàwó a fẹ́ pín ohun ìní àti pé a fẹ́ pínyà nínú ìgbéyàwó àwọn nǹkan tó wà nínú constitution yẹn nígbà yẹn ṣùgbọ́n wọ́n wá rí pé kíní yẹn ò lè ṣiṣẹ́ àfi tán bá yọ clause yẹn mìíràn nǹkan tí wọ́n kọ sínú constitution ni pé àwọn kan tó jẹ́ personal thing nìkan ló máa ní ipa lórí ẹ̀ ṣùgbọ́n nígbà tí wọ́n gbé kíní yẹn jáde àwa kan dìde pé kò lè ṣẹlẹ̀ torí tán bá ti yọ personal yẹn kúrò ní constitution ó mẹ́rin pé wọ́n máa sọ orílẹ̀-èdè Nàìjíríà di orílẹ̀-èdè Islam nǹkan kan tí mo wá fẹ́ kó yé wa ni pé kì í ṣe ọ̀rọ̀ Islam yẹn gangan ló jẹ wọ́n lógún nǹkan ló jẹ wọ́n lọ́kàn wọ́n fẹ́ lo ọ̀rọ̀ ẹ̀sìn yẹn kí wọ́n fi enforce ability wọn láti gba ilẹ̀ wa
torí tí gbogbo wa bá ti wà ní under Islamic law then Sharia yẹn máa affect gbogbo wa. So this is the background to this discourse. The plan for by the North, àwọn tó wà ní orílẹ̀-èdè Lárúbáwá láti sọ wá di orílẹ̀-èdè Islam, a máa wá dàbí àwọn Pakistan, àwọn Afghanistan. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá ẹ rí pé àwọn ò gba ẹ̀sìn yẹn mórí bí àwọn ṣe gbà. Àwọn tó jẹ́ Mùsùlùmí wọ́n wà láàrin wa, àwọn tó jẹ́ Kristẹni, àwọn tó jẹ́ traditional wà láàrin wa. A ò dẹ̀ fi ẹ̀sìn kan ní ẹnìkan lára. Mo láti jẹ́ kẹ́ mọ̀ lálẹ́ pé ní ẹbí mi, màmá tó bí bàbá tèmi, àti grandfather mi tó kú, Christian ni grandfather mi, ìgbà tó kú, ó ṣe ìyàwó ẹni tó jẹ́ Muslim. So gbogbo àwọn ọmọ tó bí lẹ́yìn bàbá mi nìkan ló jẹ́ Christian. Gbogbo àwọn ọmọ tó bí lẹ́yìn yẹn Mùsùlùmí ni wọ́n. A jọ máa ń lọ sí mọ́ṣáláṣí, a jọ máa ń ṣe àríyá Muslim. Tábà táwọn náà bá fẹ́ ṣe Christmas, Kérésìmesì, àjọ ìwà nínú àjẹrẹsì ni. Kò sí yàtọ̀ láàrin wa. Ṣùgbọ́n tó bá gbé kínní wọ́n ṣe ń ṣe ní òkè Lárúbáwá wọ ibi báyìí, èdè yédè máa wà láàrin àwọn ẹbí yẹn. Torí nǹkan tó ń fẹ́ ṣe ni pé wọ́n máa ṣe wá bí wọ́n ṣe ń ṣe ní àwọn orílẹ̀-èdè bíi Afghanistan àti àwọn Pakistan ni mo fi ń ṣe example, torí àwọn tó jẹ́ bíi UAE, United Arab Emirates, Saudi Arabia, Qatar, báwọn ṣe ń ṣe Mùsùlùmí wọn ó dára púpọ̀, ó dára púpọ̀. Most of us that travel that lọ sí Dubai, ẹ rí bí wọ́n ṣe ń gbé ní ilẹ̀ Dubai. Wọ́n ṣe bẹ́rìbẹ́rì, wọ́n dẹ̀ kì í wọnú igbó kan máa pa àwọn tó ń ṣe iṣẹ́ àgbẹ̀. Wọ́n dẹ̀ kì í gé ọwọ́ èèyàn, torí àwọn tó bá jí adìyẹ wọ́n á gé wọn lọ́wọ́. Àwọn tó bá gbé bílíọ̀nù wọ́n ṣe ẹ̀ṣẹ̀ ní under Sharia. So mo fẹ́ kó yé wa pé kì í ṣe torí ẹ̀sìn gangan ni wàhálà yìí wà. Nǹkan tó ń fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ kí orílẹ̀-èdè wa di orílẹ̀-èdè Mùsùlùmí àpàpàǹdodo. Torí àwa náà à ń ṣe Mùsùlùmí ní South West. So mo dẹ̀ sọ lórí program kan ní channels nígbà tó ń interview mi nípa ọ̀rọ̀ yìí. Mo sọ fún wọn pé ó ti wà clear to me pé àwa àti àwọn Fúlàní a ò lè gbé pọ̀. A ò lè gbé pọ̀. Kí ni yẹn bí wọn nínú gidigidi. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìn, wọ́n ti file lawsuit against me. Ṣùgbọ́n yẹn ò jẹ́ problem fún mi. Nígbà tí mo sọ̀rọ̀ nígbà kan náà, Muhammadu Buhari ó declare me wanted ní Nàìjíríà. Wọ́n dẹ̀ pè mí sí Abuja lọ jẹ́ pé wọn. Tinubu ló wà ń bẹ̀ yẹn sìn, wọ́n tún ti file lawsuit against me torí pé mo sọ pé Yorùbá àti àwọn Lárúbáwá wọn ò lè gbé pọ̀. Inú wọn ò dùn torí àwọn tó ń ṣe, àwọn tó jẹ́ politicians wa, nǹkan tó ń jẹ kò jẹ́ kán rí òótọ́. So ìyẹn ni background to my discussion lálẹ́ yìí. But the main discussion ni pé ìdádúró àwa Yorùbá òdodo ni, òótọ́ ni, ẹ̀tọ́ wa dẹ̀ ni. Ẹ má bínú pé mo máa sọ òyìnbó díẹ̀. Mo máa kà ní wọ́n ṣe sọ pé self-determination ó mean pé it is our legal right. Àwa Yorùbá is legal for us láti decide the destiny wa ní orílẹ̀-èdè àgbáyé.
is a right. So tó bá yẹ pé right wa ni mo fẹ́ ká gbé yẹ̀wò dáadáa ọ̀nà tí a ti ń gbàgbà látijọ́ yìí láti achieve self-determination. There are two ways, ọ̀nà méjì ni. A lè ṣe bí àwọn Biafra ṣe ṣe, ká wà gidi, ká lo ipá, ká gba orílẹ̀-èdè wa. Ọ̀nà kan nìyẹn. Ṣùgbọ́n ọ̀nà kejì tèmi fẹ́ sọ ní alẹ́ tí mo fẹ́ ká gbé yẹ̀wò ni pé a ní ẹ̀tọ́ láti lọ through international order, United Nations, láti gba orílẹ̀-èdè wa. Ìyẹn bí mo ṣe wò ó ni pé kò ní fa ìtàjẹ̀ sílẹ̀. Torí mo ti wà ní ìjọba náà díẹ̀, ti military ni mo sọ, mi ò ṣe politicians, mi ò lè ṣe politician. Ṣùgbọ́n ní iṣẹ́ ológun yìí náà mo ti wà pẹ̀lú àwọn tó ń ṣe ìjọba orílẹ̀-èdè yìí. Ó ti pẹ́ díẹ̀, láti 1982 ni mo ti wà ní iṣẹ́ ológun. Mo dẹ̀ ṣe títí tí mo fi di 1-star general. So mo ti bá Babangida ṣiṣẹ́. Lórí section tí mo wà ó jẹ́ military intelligence. Mo dẹ̀ bá Abacha ṣiṣẹ́. Mo dẹ̀ bá Abdulsalami náà ṣiṣẹ́. Ọjọ́ débẹ̀. Èmi náà fi sí in charge Europe. Mo ń control orílẹ̀-èdè 8 ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Mo ń control France, Belgium, Italy, Portugal, Spain, Austria, Hungary, and Israel. Iṣẹ́ mi ni pé láti wo nǹkan tó jọ mọ́ security defense ti Nàìjíríà ó ṣe máa lọ déédéé sí. Nígbà yẹn ni ọ̀gágun Ọbásanjọ́ di president. Mo wà ní Nàìjíríà náà nígbà tó di president. Ìgbà tó wá sẹ́nugun pẹ̀lú Stella, àwọn là mú wọn káàkiri. Mo wà náà tó ṣe wàhálà bí Yorùbá náà ṣe di president nígbà yẹn. Orí Alex Kwame ló yẹ kó jẹ president nígbà yẹn. Ṣùgbọ́n àwọn Babangida àti Abdulsalami yarí pé Ọbásanjọ́ náà máa gbé fún. Nǹkan tó dẹ̀ ṣe gbé fún Ọbásanjọ́ ni pé wọ́n mọ̀ pé èdè wọn á lè yẹra wọn nípa bí àwọn ará òkè yẹn ṣe máa jẹ ìjọba lórí wọn. Ó dẹ̀ work, ó dẹ̀ fún ní ṣàríà. But ó ti wà obvious náà pé àwọn ará òkè yẹn nǹkan tó ń fẹ́ ni pé kán kó wa lẹ́rú bí àwọn Gẹ̀ẹ́sì ṣe kó wa lẹ́rú, bí àwọn Arab ṣe kó wa lẹ́rú. Àwọn ló kàn báyìí láti kó wa lẹ́rú. Nǹkan tó ń dẹ̀ ń wá kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan tó ń wá ni pé wọ́n ṣe máa gba ilẹ̀ fún àwọn èèyàn wọn tó wà ní Sudan, àwọn Fúlàní tó wà ní Sudan, àwọn Fúlàní tó wà ní Chad, àwọn Fúlàní tó wà ní Niger, àwọn Fúlàní tó wà ní Mali, àwọn Fúlàní tó wà ní Burkina Faso, àti àwọn tó wà níbi kan tó ń pè ní Azawad. Ṣé Azawad yẹn bẹ̀ gangan gbogbo àwọn àjàǹgbara yẹn ti ń wá. Ó wà ní northern Mali. Nígbà tó ń lé Gaddafi kúrò, gbogbo àwọn ogun ìjà tí wọ́n kó láti Libya, Azawad yẹn ni wọ́n kó lọ. Láwọn náà tó wà ní Azawad yẹn bí orílẹ̀-èdè ni wọ́n, bí àwa Yorùbá yìí náà ni àwọn náà fẹ́ gba òmìnira lára Mali. Nígbà táwọn France àti àwọn West tó ń lọ síbẹ̀, West mean United States, France, even China,
wọ́n da èdè wọn rú gbogbo wọn wá scatter all over Zagreb region yẹn ní gbogbo ibi tí a ń pè ní desert ìgbà táwọn tiwa tí wọ́n fẹ́ ṣe election tí wọ́n fẹ́ ṣe politics after Ọbásanjọ́ báyìí náà ni àwọn náà fẹ́ gba òmìnira lára àwọn Azawadi yẹn fẹ́ gba òmìnira lára Mali nígbà tí mo wà ní National Defence College a lọ síbẹ̀ Nigeria were interested so àwa tá jẹ́ colonels equivalent ní Nigeria a wà ní National Defence College nígbà so a lọ síbẹ̀ yẹn à ń try láti intervene bí ECOWAS pé okay kí wọ́n stop wọ́n dá dúró nǹkan tó ń ṣe ṣùgbọ́n kò ṣiṣẹ́ torí àwọn Amẹ́ríkà àti àwọn France wọ́n wà interested ní àwọn minerals resources tó wà lórí àyè ibẹ̀ ni minerals pọ̀ sí jù gold uranium and so many other things so wọ́n wà interested so àwọn náà dà wọ́n rú wọn jẹ́ kán gba òmìnira yìí so most of them lè rí ní Nàìjíríà báyìí àwọn politicians wa wọ́n lọ ń kó wọn trailers náà fi ń kó wọn wá sí Borno Sokoto Katsina wọ́n kọ́kọ́ ń lò wọ́n láti fi get large numbers of people to máa vote torí tẹ́ bá wo history ẹ rí pé gbogbo àwọn Fúlàní tó wà ní Nàìjíríà before 1999 wọn tó 6 million ṣùgbọ́n láti 1999 sígbà tá a wà yẹn sìn population wọn ti lọ sókè gan-an gbogbo àwọn tí wọ́n pè ní Fúlàní tá à ń wò ń sìn wọn kì í ṣe ọmọ Nàìjíríà wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà so wọ́n kó wọn wọlé ṣùgbọ́n torí pé some of them wọ́n ní ohun ìjà àwọn governors wọ́n bẹ̀rẹ̀ sí lò wọ́n láti intimidate opponent wọn for example ẹ bá wo nǹkan tó wọ́n ṣẹlẹ̀ ní Borno state nígbà yẹn àwọn ni wọ́n di Boko Haram bẹ́ẹ̀ ń gbọ́ lẹ́nu wọ́n kọ́kọ́ lò wọ́n against opponent wọ́n dẹ̀ win election wọ́n fi wọ́n lẹ́nu gbó àwọn náà bẹ̀rẹ̀ sí wá nǹkan tó máa jẹ wọ́n ṣe bẹ̀rẹ̀ sí kidnap mi wọ́n bẹ̀rẹ̀ sí rọ́ọ̀bù bank wọ́n bẹ̀rẹ̀ sí rọ́ọ̀bù mọ́tò ìgbà tó yá àwọn tó jẹ́ Islamic fundamentalists wọ́n kó wọn jọ àwọn tó wà ní outside Nigeria mi ò fẹ́ máa dárúkọ àwọn orílẹ̀-èdè yẹn torí ó wà sensitive àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí fún wọn lówó wọ́n fẹ́ kán mú ẹ̀sìn wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀sìn méjì ló ṣe pàtàkì ní Islam ẹ̀sìn méjì ó ju méjì lọ bọ̀ méjì ló wà important àwọn kan wà tó ń pè ní Sunnis àwọn Sunnis yẹn àwọn Saudi Arabia ló control àwọn kan wà tó ń pè ní Shiite àwọn Shiite yẹn àwọn Iran ló ń control mo yọ̀ǹda pé mo láti dárúkọ àwọn orílẹ̀-èdè méjì mo fẹ́ fi ṣe example bí àwọn Iran ṣe ń support apá kan làwọn Saudi Arabia ń support apá kan ẹ̀rí pé àwọn ọba kan wà ní ilẹ̀ Yorùbá ń sìn tó yẹ pé àwọn Saudi Arabia ló ń fún wọn ní owó ló ń fún wọn ní ipa àti agbára láti ṣe nǹkan tó ń ṣe mí ìfẹ́ dárúkọ ọba yẹn some of us a máa mọ ọba yẹn ká tó dé Ìlọrin tá bá ti ń bọ̀ ní Kwara ní ilẹ̀ Yorùbá ẹ̀ máa rí mi ìfẹ́ dárúkọ ẹ̀ àwọn náà ń fún ní agbára náà ń fún ní gbogbo nǹkan tó ń ṣe àwọn náà ń jẹ́ kí àwa Yorùbá ká máa ṣe èdè àìyedè láàrin àwa wọ́n fẹ́ gbé their own form of Islam wọ Nàìjíríà so bí àwọn Sunnis wọ́n ṣe ń try láti take a hold ní Nàìjíríà bẹ́ẹ̀ làwọn Shiite náà bóyá ti gbọ́ Zazaki ẹ ti máa gbọ́ náà yẹn ló ń ṣe fún àwọn Iran àwọn ní Shiite ẹ̀ẹ́dẹ̀ máa rí gbogbo àwọn Boko Haram yẹn Sunnis ni wọ́n so a láti wo area yẹn fọ́tọ̀pọ̀ ká wo bí àwọn external factor wọ́n ṣe ń influence nǹkan tó ń ṣẹlẹ̀ ìgbọ̀n kí ló kàn àwa ó tó kàn wá ni pé a ò fẹ́ ní part nínú gbogbo ọ̀rọ̀ pé Sunnis or Shiite
wọ́n fẹ́ dominate the Nigerian politics kò kàn wá. So ó ṣe pàtàkì pé ká fi ọkàn wa sí pé a ò lè gbé pẹ̀lú àwọn Arabi torí culture tiwa, tradition tiwa, values tiwa ó yàtọ̀ pátápátá sí nǹkan tí wọ́n ń ṣe. Mi ò lè fẹ́ pé ká fi ṣe eré, ká fi ṣe àwàdà. Nǹkan tó ń bọ̀ ó le ju bá a ṣe ń wo yẹn. Because tẹ́ bá wo Turkey lẹ́nu, ẹni tẹ́ ẹ ti ṣe history ẹ mọ̀ pé Turkey wọ́n pè ní Constantinople tẹ́lẹ̀tẹ́lẹ̀. 98% of people in Turkey they were Christians. Wọ́n bẹ̀rẹ̀ wọ́n ṣe bẹ̀rẹ̀ ní Nàìjíríà yìí náà wọ́n bẹ̀rẹ̀ wọ́n change orúkọ Constantinople wọ́n change orúkọ ìlú yẹn. Ẹ bá wo Istanbul wọ́n change orúkọ wọn sí Turkey. Now gbogbo orílẹ̀-èdè yẹn sìn ó ti di mùsùlùmí pátápátá. But ọ̀rọ̀ mùsùlùmí ẹ̀kọ́ ni mo fẹ́ ká wò lálẹ́. Mo fẹ́ ká wo bí a ṣe lè gba òmìnira wa láì ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n báwo la ṣe máa ṣe ni mo fẹ́ ká mú ní ẹsẹ̀ tí ó máa tẹ̀lé. Mo fẹ́ dá ọ̀rọ̀ dúró ń sìn ní bóyá ẹnìkan máa fẹ́ bẹ̀rẹ̀ questions tàbí contribution kí n tó continue. Ẹ ṣé. Okay, ẹ ṣé púpọ̀ bàbá wa. Àwọn nǹkan tí ẹ sọ wọ̀nyí is good briefing. So a lè máa béèrè ìbéèrè gẹ́gẹ́ yìí náà ṣe béèrè kí la lè ṣe tí a lè fi kúrò pé ẹ̀tọ́ wa ni ká láa dá dúró. So but àwọn tó wá ń dà wá láàmú táwọn fẹ́ ká lọ àyàn gan ni pé kí la lè ṣe tó jẹ́ pé a fi bọ́ lọ́wọ́ wọn torí gbogbo òfin ló dèèyàn mọ́lẹ̀. Ọlá pé a wà ní ẹ̀yìn odi làwa fi ń rọ́rọ̀ sọ báyìí. Àwọn tó wà ń lé wọn fẹ́ ká rọ̀rọ̀ sọ wọn pa wọ́n lẹ́nu mọ́. Àwọn míì wọn á lọ ká wọn mọ́lé. Wọ́n bá ti gbọ́ pọ́n sọ nǹkan pàbí kan wọn á lọ gbé wọn. Àlọ́dẹ̀ là ń rí à ń rábọ̀. Láì wò pé lágbájá tá a lọ gbé yìí òótọ́ mà ló ń sọ. Àwọn fẹ́ kágbáyé mọ̀ pé wọ́n ń jẹ wá ń yà. Ṣé náà ń gé wa ní wọ́n fi bléèdì gé wa tọ́lẹ̀ ń tún fẹ́ atẹ́gùn sí. Èèyàn ń kú wọn àwò bẹ́yẹn. So kí la lè ṣe because gbogbo agbára tá à ń try láti ṣe ń sìn pé ká síra wa létí kàn èèyàn wa mọ̀. Tó bá ní kàn tẹ̀ wá jáde náà ni pé tó ìyà tẹ́ fi jẹ wá ètò wọn á lọ rọ wọn sẹ́wọ̀n ni. So gbogbo ọ̀nà kan náà tán lè gbà ìní àti wòkówẹ̀ kí la lè ṣe. So gbogbo ẹni general question tí ó ń wá láti ẹnu wa. Àdúrà tá a dẹ̀ wá là ń gbà náà tá à ń gbàdúrà lé lórí náà kí Ọlọ́run kó fọ̀nà hàn wá. Gbogbo ọ̀nà tá à ń gbà kó bọ́ sójú kan. A ní àwọn èèyàn tó yẹ pé wọ́n ń gbé báyìí àwọn tó ń gbé báyìí àwọn tó ń gbé báyìí bọ̀ gbogbo wa bóyá tá a bá lè papọ̀ sójú kan tá a fẹnu ṣọ̀kan àìdíà lágbájá àìdíà làkàṣègbè tá a lè papọ̀ sójú kan pé yá àrẹ́dì lásìkò ní. So ọ̀nà wo náà yìí ni a lè rí gbàrí yẹn ṣe. So torí àwọn èèyàn wa tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń jẹ́ kíyà yìí jẹ wá. Gbogbo ìjọba tó ń ṣe fún ọ tó bá ti gbowó fún ọ torí lórí owó ni wọ́n ní tíyà bá tọ́nú ìṣẹ̀ṣẹ̀ bù sí bọ́ sí owó tó ń fún wọn kò ká wọn. Wọ́n á jẹ wọ́n á fún ọ ní 5,000 àbí 10,000 káàtẹ̀ fún 1 million gan. Ìyà tán máa jẹ ká tó kúrò lórí ipò tó bá náà wà ń bẹ̀ ìyẹn náà pọ̀ tó fún wa. So gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe ìbéèrè tèmi náà bá dá padà fún ni pé kí la lè ṣe tá a fi lè bọ́ lóko ẹrú. Ẹ ṣé púpọ̀. Kí ni a lè ṣe? Ẹ ṣé púpọ̀. Ṣé rí mo ti wà ní ìlànà yìí náà ó ti pẹ́ díẹ̀ ó ti tó bí ọdún 4 báyìí. Mo dẹ̀ ti rí gbogbo akitiyan tí àwọn èèyàn wa ń ṣe particularly àwọn bàbá Bánjí Akíntóyè àwọn Ìgbòho
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mi ò dé kò sí àyè lórí atẹ́gùn àfọ. àgbọn ẹ mọ́ sà. Ó dàbí pé network ọ̀dọ̀ wọn. No, we can hear you still. ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Yeah, Àti- yes sir. Gbọ́ àti báyìí. gbọ́n. ok mo kàn ń sọ antecedents pé a ti bẹ̀rẹ̀ kínní tipẹ́ but nǹkan tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé mo rí ọ̀nà tí à ń gbà láti ṣe kínní yẹn láti bí ọdún mẹ́rin kò kì í ṣe ọ̀nà tó yẹ ká gbà. Torí nǹkan tó wà ní èrò wa ni pé a lè fi agídí gba òmìnira wa. Èmi dẹ̀ fẹ́ sọ pé ibẹ̀ ni mistake yẹn ti wà. Èmi ti wà nínú ìjọba ológun púpọ̀. A dẹ̀ ti rí àwọn tó ti fẹ́ ṣerú nǹkan tí a fi ọkàn tàn yìí. I mention briefly àwọn Niger Delta. Mo ṣiṣẹ́ púpọ̀ pẹ̀lú Yar'Adua, President Yar'Adua, late Yar'Adua. Nígbà tí àwọn Niger Delta fẹ́ gba òmìnira wọn nítorí pé wọn ò jẹ́ kán ráyè láti ní àǹfààní àwọn ohun àlùmọ́nì ilẹ̀ wọn, epo rọ̀bì. Wọ́n fẹ́ gba òmìnira. Wọ́n lo agídí. Wọ́n ṣe ìjàǹgbara. Wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn security services, army, navy, air force, police. Báwo nǹkan tó ṣẹlẹ̀ ní Gegebi, Ọbásanjọ́ ni president ńgbà yẹn. Àwọn ológun lọ síbẹ̀. Wọ́n level gbogbo Gegebi. Nǹkan tó ṣẹlẹ̀ ní Òdì, the same thing. Yẹn nígbà tí wọ́n wá ní agbára táwọn èèyàn ń support wọn láti tà. Agbára yẹn wá pọ̀ gan, wọ́n ní ohun ìjà oríṣiríṣi. Mo wà nínú àwọn tí Yar'Adua ló ń gbà yẹn láti fìdí yẹn láti end mi pé bá la ṣe lè stop àwọn tó ń ṣe àjàǹgbara yìí. And agbára gọ́ọ̀mẹ̀ntì pọ̀ gan. Mo mọ̀ pé gbogbo orílẹ̀-èdè tó ń support wọn gbà yẹn lálọ́. Ní lọ sí Ghana, lọ sí South Africa, mo lọ sí Angola, a lọ sí African Union. Mi ò lè sọ̀rọ̀ púpọ̀ lórí afẹ́fẹ́. Ọ̀gá wọn pátápátá nígbà tá a lè láti Ghana, a lè lọ sí South Africa, àwọn wá kiri. Ó sá lọ sí Angola. Èmi mo ní Angola. Torí president wa jẹ́ commit ní èyí pẹ̀lú president Angola. A dẹ̀ ṣe ètò. A dẹ̀ gbé military lọ síbẹ̀. A dẹ̀ capture, a dẹ̀ gbé wá sílé. Orúkọ ẹ̀ ní Henry Oka. Ni mo gbé sínú plane tí mo gbé wá sí Nàìjíríà. So ìyẹn ti jẹ́ kí n ní àǹfààní láti rí agbára ìjọba. A lọ Interpol tó wà ní France. A dẹ̀ conquer wọn. So background ilé mi ní tí mo fi ń sọ pé káwa Yorùbá ká máa gbà ọ̀nà. Ìjọba lágbára púpọ̀. So ọ̀nà tí èmi rò pa lè gbà ni pé ká lo àwọn intellectuals wa. A ní wọn pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà lọ́pọ̀ àwọn tó wà ní Britain, àwọn tó wà ní Europe, wọ́n wà ńbẹ̀. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Ṣẹ́rí gbogbo bá ṣe ní different groups yìí sìn tó bí 300. Everybody ní leader group kan. A ti ń jà láàrin ara wa. So tí a bá fi ìmọ̀ ṣe ọ̀kan lákọ̀ọ́kọ́, a ò lè gba òmìnira yẹn. Ṣùgbọ́n tá a bá ti fi ìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká select àwọn ọ̀jọ̀gbọ́n kan kọ ìwé kan gbé lọ sí United Nations. Tẹ́ bá fẹ́ ṣe self-determination, ẹ ní right láti organize ara yín. You can have a government in diaspora tó máa relate pẹ̀lú other governments
So ibi tágbára federal government wà nìyẹn. They can relate with any government. They have the legitimacy. Láti relate pẹ̀lú any Russia, Britain, France, America, Sweden. Wọ́n ní agbára láti ṣe. Because they have the legitimacy, they have the power, they have the foreign policy, they have the strategies, they have the money. Kò sí bẹ́ẹ̀ ṣe lò ní agbára yẹn tó. Ẹ wo civil war. Ó take only 3 years. But they defeated the Igbos. Niger Delta took us about 2 years. But we defeated them. I mean, when I say we, the federal government. So tá bá ti wo irú background yìí, kò yẹ ká tún ṣe mistake yẹn. A kò máa ta ìjẹ́ sílẹ̀ ni. Ṣùgbọ́n mo fẹ́ ka nǹkan tí United Nations sọ. Ẹ yọ̀ǹda mi ò mo máa sọ lóyìnbó. Ó ní all people have the right to self-determination by virtue that they have the right that freely determine their political status and freely pursue their economic, social, and cultural development. So our economic, social, and cultural development, without even being a Yoruba nation, Tabatini government, in diaspora, they can start relating with countries that are friendly, that are sympathetic with the Yoruba cause. As long as that government in diaspora had the local and national base in Nigeria, they can be spokesperson at the United Nations, at the European Union, even in Britain. They can write letters, they can get the support they needed, and they can consolidate it. They can consolidate that move, that foreign policy move, by organizing a plebiscite in Nigeria or a referendum. Somebody organize a referendum. Tí àwọn èèyàn wá bá sọ pé ibi báyìí là ń lọ, èdè kan náà là ń sọ, oúnjẹ kan náà là ń jẹ, àṣà kan náà là ń ṣe, àdẹ̀fẹ̀ dá dúró. The United Nations recognize that right. Dẹ̀dẹ̀ dárúkọ àwọn orílẹ̀-èdè tó ti pọ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀. Estonia is one. Latvia is one. Ṣẹ́rí gbogbo àwọn Baltic states, Georgia, most of them tó wà ní former Soviet Union, àwọn tó wà ní former Yugoslavia, Kosovo, Albania, Macedonia, gbogbo wọn náà ti gba òmìnira lára Soviet Union. And the same way tí mo ń sọ iná fi ṣe. So nǹkan tó mo rò pé ó kù díẹ̀ kí àtò fún wa ni pé àwa Yorùbá inú wa kò bí àwa kan ṣe ń sáré pé ká gba nations làwọn kan lọ sẹ́yìn wọ́n lọ ń bá politicians tó ń gba owó lọ́wọ́. Àwọn politicians wa, most of them only access sí north, sí east, sí middle belt. Ìfẹ́ dárúkọ ọ̀gá orílẹ̀-èdè wa kan tẹ́lẹ̀ tó jọ mọ́ tiwa, mo ti dárúkọ ìgbọ́n lẹ́nìí ní ìfẹ́ dárúkọ ẹ̀sìn. Access tó ní Calabar, Delta, Sokoto, Gombe, oil block tí wọ́n ní kò lè jẹ́ kán fi taratara sọ pé ká gba orílẹ̀-èdè yìí. Tó tá bá gba orílẹ̀-èdè yìí, gbogbo access tí wọ́n ní yẹn, wọ́n máa lose. So ẹ má jẹ́ ká ṣe mistake. The second category tí mo tún fẹ́ dáhùn ìbéèrè pé báwo la ṣe lè ṣe, mo sọ bẹ́ẹ̀ a ṣe gbọ́dọ̀ lọ. Àwọn second category ni àwọn ọba wa. 90%, mo kàn dẹ̀ mi ì fẹ́ sọ pé 100%, mo sọ pé 90. Àwọn ọba wa, àwọn baálẹ̀ wa, àwọn traditional rulers wa, 90% of them ni àwọn Lárúbáwá yẹn náà ti rà. Wọ́n ti rà wọ́n. Ní ilẹ̀ fẹ́ dárúkọ àwọn ọba tó jẹ́ pàtàkì tí a mọ̀.
tó jẹ́ ọba orílẹ̀-èdè Yorùbá tí a lè sọ pé ẹ jẹ́ ká lọ bá wọn kán bá wa ṣe, wọn ò lè bá wa ṣe. Àwọn kan tún wà tó jẹ́ ọmọ Yorùbá gidi gan tó yẹ pé a mọ̀ pé tá a bá ní káwọn eléyìí kan tẹ̀lé wa ó máa ṣeé ṣe. Mi ì fẹ́ dárúkọ wọn náà nìyẹn, àwọn tó jẹ́ èèyàn pàtàkì tí wọ́n gba oyè ńlá ní ilẹ̀ Yorùbá. Mi ì fẹ́ dárúkọ oyè yẹn bí ẹjọ́ tó bá ṣe sọ pé akọgun, balógun, Baṣọ̀run, most of them tó jẹ́ pé wọ́n gba oyè ńlá irú oyè tí Abíọ́lá ti gbà sẹ́yìn, most of them tí wọ́n náà ń ṣe. The third category òun ni àwọn religious leaders wa. Mo tún fẹ́ dárúkọ church tàbí èèyàn ti Kristẹni àti ti Mùsùlùmí, wọ́n ti ra most of them. So mo ti dárúkọ àwọn politicians, mo ti dárúkọ àwọn baálẹ̀ ọba, mo ti dárúkọ àwọn tó jẹ́ ọ̀gá àwọn ẹ̀sìn lóríṣiríṣi. Ọ̀nà wo la wá lè gbà tó yẹ mọ̀ sọ pé ká lo àwọn tó jẹ́ intellectuals, àwọn tó jẹ́ pé wọn ò jẹ́ politicians, tó ń jẹ́ ọ̀mọ̀wé, ká bẹ̀rẹ̀ sí push this narrative so that àwọn èèyàn wa gangan tí wọ́n ti fi ìṣẹ́, wọ́n ti fi pa wọ́n bìlà, wọ́n á lè ní ìmọ̀ ọ̀nà tó yẹ ká gbà yí ọ̀nà dáadáa ni tó ká gbà orí. Ẹnìkan mention 5,000, 2,000 bread, wọ́n á fún wọn, wọ́n á yí òun padà. Ṣùgbọ́n tá a bá lè get àwọn intellectual, àwọn ọ̀jọ̀gbọ́n tó ń mòye, wọ́n bá lè pursue this self-determination as enshrined in the United Nations Charter and articles. If I'm a quote article at the charter, this is not a lecture. But there are enough articles, enough charter that if we follow taba tẹ̀lé dáadáa tẹ̀lé ní tẹ̀lé a gba òmìnira wa. But the first thing pé ká kọ́kọ́ ní government ní diaspora tí ọwọ́ wọn lè tó, wọ́n dẹ̀ máa ní capacity láti reach out to governments wọ́n lè support movement wọn. That they were consolidated by organizing a plebiscite or a referendum in the Southwest. Once the referendum is done, then we will be recognized as a nation of our own. Thank you very much. Ẹ ṣé gan ni bàbá wa, a dúpẹ́ fún ìdáhùn tí ẹ ti ń bá wa dáhùn. Kó tó di pé mi béèrè ìbéèrè yín, mo ní màmá wọn wà online, màmá ẹ bá wa gbóhùn sókè. Mo kí àwọn àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò. A dúpẹ́ fún ìdáhùn tí ẹ ti ń bá wa dáhùn. À ń gbọ́ yín mà. Ẹ káàbọ̀ sórí ètò, mo kí àwọn àlejò wa, ẹ jẹ́ fún wa tó látàárọ̀, Ọlọ́run á kúkú fún wa ṣe. Àmín. Ẹ sọ pé unity, èmi fìrù pé nígbà tí wọ́n fẹ́ ṣe constitution, wọ́n sọ pé we Nigeria, ó dàbí pé àwọn bíi 6 ló wà ló ṣe iṣẹ́ yẹn. Ọ̀pọ̀ nígbà tí wọ́n tẹ̀ fẹ́ gba Nàìjíríà gan pàápàá, tó fẹ́ amalgamate, mi rò pé multitude ló wà bẹ́ẹ̀, very few people ló wà bẹ́ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Táwọn bá ní káwọn dúró de bẹ́ẹ̀ ṣe sọ, àtọba àti joyè àti pásítọ̀ àti gbogbo ni wọ́n ti gba envelope. Ṣàkàṣàkà. Àti gbogbo ìlú dẹ̀ ló mọ̀ wípé Nigeria is corrupt. Ẹ sọ pé ẹ̀jẹ̀ ti travel lọ sí Germany nígbà tẹ́ wà ní ológun, pé Europe ni lẹ ti ṣiṣẹ́ mostly.
ṣé ẹ lè lo influence àwọn tẹ́ ẹ ti bá ṣiṣẹ́ fún wa torí tó bá já ọ̀rọ̀ lẹ́tà bàbá ti kọ lẹ́tà tẹ́ bá dẹ̀ tún ní àìdíà mi ẹ lè bring it towards bàbá ṣé nǹkan tí mo sọ yé yín torí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní nọ́ọ̀tì yẹn àwọn lákúárá ìṣúwà gbogbo àfẹ́ kó wá sísàlẹ̀ bíbá nígbà tí gbogbo Buhari wà lọ òun ló ṣí gbogbo bọ́dà yẹn lẹ̀ fún ọ tó sọ pé ẹ máa bọ̀ we want to limit it to the ọ̀hún then bí mo dẹ̀ ṣe gbọ́ látẹnu sẹ́nẹ́tọ̀ Ọ̀ṣẹ́mọlẹ̀ ní ex-governor Ọ̀ṣẹ́mọlẹ̀ lórúkọ ẹ̀dẹ̀ ni ó ní àwọn military officers ló wà responsible aláwọ̀ tó ń wa gold ní òkè lọ́hùn àwọn ẹ̀dẹ̀ ní àwọn military officers nísàlẹ̀ tó ti retire irú part wo làwọn fẹ́ play láti rí pé a kúrò lóko ẹrú torí gbogbo nǹkan tá à ń sọ yìí kì í ṣe gbogbo alókàn ṣé nǹkan tí mo sọ yé yín sà gbogbo alókàn bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ ọ̀rọ̀ United Nations pé self-determination is a right wọ́n dẹ̀ mọ̀ pé it's a right and I think Nigeria is a signatory to it but there's no law in Nigeria UN yẹn náà ló lè bá wa ṣe bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ pé àwọn fẹ́ tàjẹ̀ sílẹ̀ bàbá gan àwọn fẹ́ tàjẹ̀ sílẹ̀ àwọn náà dẹ̀ fẹ́ tàjẹ̀ sílẹ̀ torí wọ́n ní ìbẹ̀rẹ̀ ogun lè wọ́n máa ń mú wọn ìgbìmọ̀ wọn òpin ogun ẹ̀ tẹ́ bá rí ọ̀nà táwa náà lè gbà ẹ lè bá wa ẹ lè point ẹ lè bring it up bọ́nà tẹ bá dọ́ ẹ ṣe fún àtẹ̀tí gbà fún àwọn àpáta àwọn ọba kọ́ tó gbọ́ kò sí ohun tọ́lọ́run ò lè ṣe tá a bá ń gbègbè sí àwa náà tá máa fàdúrà sí gbogbo wọn lọ́nà máa forú gbàdá máa fi gba Yorùbá nation tiwa wọn á kàn nípa ti gba Yorùbá nation ni so èmi ẹ fẹ́ mọ̀ bóyá ẹ lè lo influence yín as ex-military ti serve ní Europe àti influence àwọn tiwa tó wà nísàlẹ̀ àwọn retired generals láti ràn wá lọ́wọ́ nǹkan tí mo kàn fẹ́ mọ̀ nìyẹn sà. torí referendum tẹ̀ ń sọ yẹn referendum da bẹ̀tí a bá ní ká ṣe referendum gbogbo àwọn náà tí wọ́n máa lọ kó àti ewúrẹ́ àti màálù ṣọ́ọ̀tẹ̀ tó sọ pé èèyàn ni màálù wá ka èèyàn wá ka eku wá tún rọ pé àwọn èèyàn wọn wọlé so this is where there's a little bit question mark about the referendum àwọn ò láṣẹ referendum tó bá jẹ́ pé wọ́n máa lè monitor iye àwọn tó ń wọlé torí wọn lọ kó gbogbo èèyàn wọn wọlé ṣé ẹ̀kọ́ tí mo sọ yé yín sàn ẹ lè dá wa lóye sàn ẹ ṣé sàn thank you very much. ẹ ṣé mà á dúpẹ́ ẹ ló sà wọ́n ti mute. wọ́n mute ra wọn mute sà wọ́n ti unmute. wọ́n ti unmute. mo kí ẹni tó sọ̀rọ̀ ọ̀gbẹ̀yìn. Mama Bridget. Mrs. Bridget, right? Bẹ́ẹ̀ ni sà. Ẹ jẹ́ ká fi the mechanism for referendum ẹ jẹ́ ká fi sílẹ̀ a lè sọ lórí ètò yìí ó ní process láti local government láti the grassroots wọ́n ti máa gba ìlú tó bá jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ilẹ̀ Oòduà ó lè gba káàdì láti dìbò ó ní bọ́n ṣe máa ń ṣe ẹ̀wọ̀n kan ní kò dàbí election tó yẹ pé Ìgbò lè vote ní ilẹ̀ Yorùbá Haúsá lè vote no referendum yàtọ̀ láti world level wọ́n ti máa organize wọ́n láti jẹ́ ọmọ káàrọ̀ òjìrè orúkọ bàbá ìyá ibi tó ti wá àwọn tó máa sign pé yes ọmọ bíbá ìní ẹ kó tó lè gba káàdì ó ní bọ́n ṣe máa ń ṣe a lè ṣe àlàyé ẹ̀ bíbá. Madam sọ pé bóyá mo ti ṣe as a military actually mo láti clear there for me I was the deputy defence adviser
I was actually a diplomat. I work in the Nigerian embassy. But because I was a military attaché, my area of control in Europe was 8 countries. France ni mo base, Paris, because mo máa ń sọ èdè Faransé dáadáa. Ẹnì kejì mi ó wà based in London. We now cover 8 countries. So our méjìlá wà ní Europe. So our country tí mi cover ni mo ti sọ fún yín. Ṣé pé bóyá mo ní contact? Of course I do. Bàbá tẹ̀ padà sí ilẹ̀ wa ń bí báyìí náà. Bóyá mo ní contact àwọn retired military officers. I do. But mi fẹ́ sọ̀rọ̀ jù lórí ètò torí ìyẹn kọ́ ni topic. Topic wà kọ́ ni. Ẹ ṣé sà. A ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀ tí ó ṣiṣẹ́ torí bí àwọn Yorùbá ṣe máa ń ṣe nǹkan tiwa. Ọ̀gá ti pọ̀ jù. Àwọn ẹni tó fẹ́ the president tó máa di minister ni everybody make some of the people tá a kójọ mi lè máa dárúkọ wọn àwọn ex-governors tó jẹ́ Yorùbá. Tẹ́ bá mọ Professor Akínyẹmí jù ẹni tó bá mọ̀ wọ́n sọ fún pé mo ti kó wọn sí ọ̀dọ̀ gbogbo àwọn retired military officers. Mi sọ pé just retired àwọn tó ti ṣe governor ní Ìbàdàn wọ́n ti ṣe lẹ́kọ̀ọ́ wọ́n ti ṣe lọ́yọ̀ everywhere wọ́n ti retire some of them 82 years old. Tó kéré jù wọn ní 82 láti ṣàdé pẹ̀lú wọn. So ẹ̀pá àti ìṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ṣe kò ṣiṣẹ́ ṣùgbọ́n ẹnìkan ni ọ̀rọ̀ yẹn. Pé up nepa iná ti lọ. Nàìjíríà nìkan. Up nepa. Ẹ̀lẹ́ gbádùn níbi tẹ́ wà ó. Nàìjíríà làwọn wà ó. Nepa ti ṣe ẹ ṣé gan sà. Ẹ jẹ́ bàbá. Kẹ́ tó tan àbẹ́là. Ẹ ṣé púpọ̀ sà pẹ̀lú gbogbo àwọn àlàyé tẹ́ ti ṣe fún wa. So mo kàn fẹ́ béèrè sà fún advice ni. Ẹ ti encourage wa pé a lè lo àwọn intellectuals wa, but some of our intellectuals now they are involved in politics. Now pẹ̀lú gbogbo àwọn lẹ́tà tẹ́ sọ pé a lè kọ sí United Nations irú àwọn lẹ́tà tí àwọn bàbá Professor Akintoye ti kọ because mo mọ̀ pé wọ́n ti kọ lẹ́tà wọ́n dẹ̀ ti submitted sí United Nations then irú lẹ́tà tí Dr. Sunday Adéyẹmọ gbé lọ sí London ṣé irú lẹ́tà wo ni a tún fẹ́ kọ ṣàtúnyàtọ̀ sí irú àwọn yẹn because tabate economics is as if we are repeating what they have already submitted. So clearly, then any àwàtàwà ní diaspora tabakan kóra wa Johnson pé abẹ́yẹn olórí I'm very sorry to say sir. Irú group tiwa nìkan nísìn mo ti mọ̀ pé ọ̀rọ̀ position is not our target. Kò sẹ́ni tó ṣe fẹ́ lọ lẹ́sìn tó fẹ́ lọ dun position commissioner àbí governor. By the grace of God. So tá bá sọ pé à ń fọ́ọ̀mù èrò alliance níbi báyìí sí tá bá ń kọ lẹ́tà will it be effective ní Nàìjíríà? Torí àwọn tó wà ní Nàìjíríà fẹ́ ṣe sọ àwọn tó fẹ́ di governor tó fẹ́ di president ló pọ̀ ju tá bá tẹ̀ pé wọ́n kán darapọ̀ mọ́ wa jẹ́ kí iṣẹ́ ara tiwọn náà tó lọ́fẹ́ máa dùn. The only thing tá máa béèrè lọ́wọ́ ni pé wọ́n ní ìdí owó ká sẹ́ndì owó sáwọn. That's what they will be asking us here. So Ọlọ́run ràn yín lọ́wọ́ sà inú wa dùn fún ipò tó Ọlọ́run gbé yín sí. Òdodo. Ọ̀tá òdẹ̀ ní lágbára lórí yín lágbára Ọlọ́run. Àmín. So bí ó ṣe jẹ́ ní kíní ká ṣe lórí àárín yẹn sà. Àwọn bàbá wa Akíntóyè wọ́n ti kọ lẹ́tà. Ẹ jẹ́ kí n sáré. Yes sir. Ẹ jẹ́ kí n sáré fi ohùn sí nǹkan tẹ́ sọ yìí. Yes sir. Ṣẹ́rí kò lè tó bí a ṣe ń rò. Okay. Ọ̀nà tá à ń gbà ní kò dáa. Mi mọ̀ bí mo ṣe lè sọ ní Yorùbá, there is what we call legitimacy. Okay.
legitimacy mímọ̀ bóyá nìkan lè bá mi fọ́ sí wẹ́wẹ́. Àwọn tó ń kọ lẹ́tà, do they have the support of the entire Yoruba nation? If the answer is yes, then those people will listen to them. If you don't have the legitimacy to collect letter, one, you take it seriously because you need to form a government that is having the local support base. And that means where I'm also involved. Oh, okay, sir. Ìlú òyìnbó làwọn náà gbé. Support. Gbogbo àwa tá a jẹ́ Yorùbá nation group jọ. Tẹ́ bá ní kán dìbò. Maybe less than 20% ló máa dìbò fún bàbá Akíntóyè. So we must have the legitimacy, the base, support, at least of 60 to 70% of your own people. Àwọn ìlú máa gbé yín dìde. That was why tí mo sọ ní beginning pé you have to form a government in diaspora, recognized by the international bodies. But here, I think maybe he needs to get more of the support. They come to my corridor and want to pay 5,000 signatories, I want 100,000 signatories, they want 40 million signatories to give backing and power to the letter you are writing. It's like maybe the chairman of this occasion, maybe just write a letter, we're about 5 people here, or even if you're 100, and you write a letter. It may not be recognized as you are speaking or writing for the people in question. The population of the Yoruba group is more than 40 million, both home and abroad. So what percentage of that population is having their voices or their signature backing such a letter? So the first international, there's no issue in this movement. And I can say that with all sense of responsibility, because I've moved from one group to another, from this group to another, one dissolve it, one jack, Exactly. That's the problem. So can we have at least one major group that can focus on this referendum or plebiscites and write a letter to United Nations? If Igboho took a letter, I'm happy to pay Ogbeni Nambe one day. If you just Igboho move with maybe about 50 to 100 people and say they are taking letter, is he actually writing that letter on behalf of the 40 million Yorubas worldwide? Or is this a self-defeating measure? And that's when people come with intellectuals job, so that one they understand the concept of going about this issue. You cannot go about it in a violent way. I will not support, because it's going to be fatal. I've been in the city. You can't do that. Is force. And I will not advise it. Why do you want to kill people because you want to get independence when you can get it without bloodshed? Ẹ ṣé gan ni bàbá wa. Bẹ́ẹ̀ ni bàbá wa Akíntóyè tí àwa ń tẹ̀lé, wọn ti encourage violence. Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá wa Ìgbòho náà, wọn encourage violence at all. Lẹ́tà tá a gbé lọ sí Downing Street ní last October wà lára àwọn tá a gbé lẹ́tà lọ. Bàbá Akíntóyè ló bá wa kọ lẹ́tà yìí. Ìkọ̀ bàbá wà ní Kútọ́nù. Bẹ̀tà wá gbé bàbá Sunday Igboho láti jẹ́ kán wá lead wa lọ deliver lẹ́tà yẹn.
so kì í ṣe pé àwọn náà kọ lẹ́tà yẹn gan fúnra ara wọn, àwọn náà lọ deliver lẹ́tà yẹn ni on behalf of ọmọ Yorùbá àdẹ̀pọ̀ tí akọ̀wọ̀ tẹ̀lé wọn lọ sí Downing Street. In fact, a book appointment láti lọ deliver lẹ́tà yẹn ni we took us about over 6 months kó tó fún wa ní appointment yẹn láti gbé lẹ́tà yẹn lọ. So it was a well prepared letter that she ready, you know, from BBC to Trafalgar Square to Downing Street, deliver letter yẹn ní October ní last year. So dẹ̀ lọ we violent, we went peaceful rally la fi ṣe, wọ́n dẹ̀ gbé wa. So bí mo ṣe sọ, bàbá Akíntóyè àti bàbá wa Ìgbòho CSI wọn ò follow violence láti ṣe ìjà ìgbà òmìnira tá a fẹ́ jà, because wọ́n mọ̀ pé àti ẹ̀ ní nǹkan kan ìjà bẹ́ẹ̀ náà dàlẹ́ ẹ̀ lówó. Gẹ́gẹ́ bá a ṣe sọ, ìfọwọ́sowọ́pọ̀ náà nìkan tí ó jẹ wá níyà, torí pé ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn ọlọ́ba tó yẹ kó ràn wá lọ́wọ́, àtàwọn politician wa, àtàwọn religious leader wa, gbogbo wọn rò wípé ìjà yìí kò yẹ ká jọ jà náà ni. Ìyẹn báyìí kó tó di pé mo pe àwọn tí wọ́n náwó sókè. Mo ní question kan nìkan pè mí, ẹ jẹ́ n relay question tó pè náà tẹ́ bá ṣe tán. Ok, ẹ jẹ́ kí n request àwọn tó wà lórí YouTube, torí mo rí kọ́mẹ̀ntì tó wà níbẹ̀. Wọ́n kí àwọn àlejò wa káàbọ̀ sí orí ètò àti àwọn olóòtú. Màmá wa Modúpẹ́ Lawal bá wa tẹ like and like button. Wọ́n ní wọ́n kí àlejò wa àti àwọn olóòtú. Ẹ ṣé màmá. Wọ́n ti sọ síbẹ̀ yìí pé olóòótọ́ ni ọ̀tá ìlú, ṣùgbọ́n òtítọ́ ni yóò borí dandan. A kí àlejò wa, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run yóò wà máa dáàbò rẹ̀ bò yín wá. Àmín. Ẹ ṣé màmá. Rí màmá wa Koiki Media, wọ́n ní good evening all. Wọ́n ní well done to the host and our guest. Ẹ ṣé o. Wọ́n sọ pé United Nations does not give a country. Wọ́n tún sọ pé United Nations is already aware of our request to get our country. Bàbá Koiki sọ pé what we need now is to continue our diplomatic way, but we also need to push hard. Then it will be tough though, but it will lead us to somewhere. Let's look at Congo now. Everyone is talking about them. Right is an article, but it is not guaranteed. Our movement is not violent, but it might take very long to get it. Thank you for bringing the guests into the program. Our like button. Muri Babawa Johnson and Johnson. Good evening, everybody. I think the referendum should be within the Yorubas. Yes, we can conduct a referendum, but we need the United Nations mandate on it. Babawa Johnson, sorry, last man standing with Gegebi. Babawa Koiki, zoo country, no life for 64 years. We wrote President Tinubu last year, April 2024. Racing Kokota Kosiwon. Like and share button. We wrote to European Union as well. We wrote to African Union. So we got letters all over. We wrote to countries around the world with our rally outside Nigeria. Then yeah, so many comments from our people. Yeah, when we are registered under UNPO since 2019, when we can't get support of everyone, that's the reason we are doing awareness daily for people to back us at home. Awareness is the key. Ẹ jẹ́ bá wa mú torí Ọlọ́run o, bá wa mú bàbá wa Kọ́láwọlé Akínwùmí, ẹ bá wa mú. Tàmí ìjọba mi share host. Bàbá mẹ́tò yẹ béèrè nǹkan tẹ́ fẹ́ béèrè kó tó. Ẹ ṣe àwọn bàbá wa Tajudeen Dúróṣọlá náà pè wọ́n kí àwọn bàbá wa fún orí ètò yìí, wọ́n dẹ̀ kí gbogbo ẹ̀yin elétò náà. So ìbéèrè wọn ó ní ìgbà tẹ́ sọ̀rọ̀ pé a lè ní government in exile. Wọ́n wá ní àwọn aládùúgbò wa, mo rò pé àwọn Ìgbò ní táwọn náà ní wọ́n ti ní government in exile pé but ó dàbí pé kò go through. So kí ni àwa wá lè ṣe tá a bá fẹ́ ṣerú yẹn láì jẹ́ pé àwa náà tún fail
pé tá a bá ní a fẹ́ form government in exile. So that's his question. What can we do? Tá à ní fall into trap or tá à ní paid just like the other guys are paid. Yeah. Mo fẹ́ acknowledge Koiki. He said something that you have to keep on pushing. The letter drawn by Igboho is a step in the right direction. Pokemon click lẹ́ẹ̀kan. Ẹ ṣe mistake. Ẹ ṣe mistake. Títí, then I feel get it right. So I want to acknowledge Koiki for saying that you have to keep on pressing. At the end of the day, it's going to work. So what you have done by sending that letter is a step in the right direction. Now you have alerted them. They are aware now. Well, you need to do more. Now, let me answer the question tí ẹni tó kọ ìwé sí bàbá wa béèrè. Ṣẹ́rí, nǹkan tí a lè ṣe tára fẹ́ from government in exile is just to convince the international community that it has the local support base. Let's say àyàn màmá wa tó wà níbí nsìn. Let them know that màmá wa ní legitimacy láti represent èèyàn wọn. Kì í ṣe pé bóyá kẹ́ yan ẹnìkan, kẹ́ wá ní another 100 leaders saying different things, compromising different things. Because right now, I recognize Baba Akintoye. But there are other groups, leaders, in different formations that made it to be illegitimate. If we are 300, let us come together and coalesce and form a government in diaspora that has the local backing back home. Nǹkan tí àwọn Igbo ń ṣe wrong, màá sọ fún yín. Mo rí báwa náà fẹ́ fall into that trap. Wọ́n bá ní ẹnìkan ní Sweden ní ìfẹ́ máa dárúkọ lórí ètò tó jẹ́ leader àwọn tó jẹ́ pé nǹkan tó ń sọ ni pé kọ́ má lọ sọ́jà ní Monday ẹnìkan kan má jáde, civil disobedience, violence, killing, bloodshed, confrontation with the army, police, killing all security agencies. I don't think most countries want to relate with such a leader. Even if he's hiding in Sweden, as I said earlier, ìjọba ní agbára, wọ́n máa push títí, wọ́n máa fi gbé padà sílé. Torí àwọn nǹkan tó ń sọ jáde, àwọn nǹkan tó ń ṣe, leadership is violence driven. As long as your leadership is constructive and you use diplomacy at the front and you are back up with the legitimacy of the people, they will listen to you. Maybe not once, maybe you have to write that letter 100 times. At the end of the day, it's going to get the hearing of the international community. Meanwhile, while you are still writing letters, you must form a very strong lobbies group. I'm using the word, the lobbies group that will work behind the scene, lobbying the parliament in the UK, lobbying the Republicans in the US, in Canada, in Germany, and other countries. The lobbies group has more power than even the government in the diaspora. And we have people. It's a Yoruba man that owns Heathrow Airport. I can't remember which of the airports. Yeah, something C. Gatwick Airport. Gatwick, yes. We have Yorubas in the United States,
in Florida that I know are very, very influential. It's about influence, economic influence. If we can get to these people to lobby the lawmakers in some of these countries behind the scene, it's going to give the enablement for your letters to be read and to be adhered to. So it's a combination of many things. It's not just taking the letter to people. Who are your group that have lobbied the parliamentarians in the UK prior to that letter? How many of our lobbies have gone around behind to do that? So that's why it's not a discussion for this platform. Let us form the intellectual, the technocrats, people that matter in diaspora, to form a coalition of lobbyists, and it will happen. Thank you. Ẹ ṣé gan ni bàbá, òtúndọ̀ ọ̀rọ̀ lẹ́sọ̀ òtítọ́ ni láti mọ where to knock the door so that a mọ ibi tá à ń lọ. Ṣùgbọ́n bàbá, mo kàn fẹ́ kẹ́ Làmílọ́yẹ̀ má sọ pé ìbéèrè ọmọdé pé àwọn òyìnbó náà kó wa lẹ́rú. Wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn náà ṣe kò work. Wọ́n dẹ̀ fagídí so wá pọ̀. Wọ́n dẹ̀ rí pé yà ń jẹ wá, wọn lè mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀. Now Trump ń pariwo lọ́hùn pé immigration báyìí fún àwọn tẹ̀tí náà arrest àwọn èèyàn báyìí tán ti ń deport àwọn èèyàn tó ń wà illegal. Bẹ́ẹ̀ dẹ̀dẹ̀ náà Britain náà sọ wípé òun náà fẹ́ clean ní àdúgbò ẹ̀ pé illegal ti immigrant ti pọ̀ jù. Àwọn náà dẹ̀ kó wa lẹ́rú. Wọ́n dẹ̀ fẹ́ tú wa sílẹ̀ torí pé wọ́n ń jẹ nǹkan tó ń jẹ ní ilẹ̀ wa. Gẹ́gẹ́ bọ́n ṣe gbọ́ nínú ìwé tán pé anything 6 feet below àwọn ló belong sí. Wọ́n bàbá wa ti sign treaty yẹn. Báyẹn ní ká máa tún lọ lọ́bì pẹ̀lú wọn. A gbé lẹ́tà lọ láti October báyìí àti response. A gbé lọ sí United Nations. A gbọ́ èsì lọ́dọ̀ wọn. Okay, a máa lọ́bì. So ó wá ń kò mí lẹ́mi inú wípé àwọn náà kó wa lẹ́rú. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ṣe so wá pọ̀ pé ó wà illegal, pé kò lè work. Torí pé nǹkan tí wọ́n ń jẹ níbẹ̀. So ṣé ta bá ṣì lọ́bì náà? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ṣé jẹ́ hope wà fún wa náà? Because gbogbo àwọn president tán jẹ ní Nàìjíríà wọ́n gbọ́dọ̀ wá foríbalẹ̀ fún wọn ní United Kingdom kó tó lè fún wọn ní go ahead. Ìbéèrè yẹn ó kò straightforward, ó ta kókó. Mo mọ̀ pé point mi. Ẹ̀rí ìbéèrè kẹbẹ̀rẹ̀ yẹn. Èmi àti ọ̀gbẹ́ni Sunny Lambert àti discuss the issue. Mo raise pẹ̀lú ọ̀gbẹ́ni Lambert pé àwọn tí a fẹ́ lọ báyìí, àwọn gan ni wọ́n fẹ́ kí a ní òmìnira torí àdúró owó tí àwọn politicians wa kan jí owó wa ń bíbá ọ̀dọ̀ wọn náà kó. The former Ghanaian president, wọ́n mú recently to kó gold lọ sí UK. Mo dẹ̀ bẹ̀rẹ̀ question ní platform, ṣé gold tán gbà lọ́wọ́ ẹ̀ ní UK ṣé wọ́n máa dá padà sí Ghana ṣá? Now gold la ní gbogbo pounds tó kó wọlé ẹ̀ ní gbọ́dọ̀ ẹ̀. So ọ̀rọ̀ tẹ́bẹ̀rẹ̀ ní ọ̀rọ̀ pàtàkì ni. Wọn ò ní fẹ́ ká ní òmìnira torí bó ṣe wà nílẹ̀ wa ń sìn tí a sọ pé corruption pọ̀. Gbogbo owó tó ń jí ní Nàìjíríà gbogbo wà. Ẹ lọ sí Gosney, ẹ lọ sí Jersey, ẹ tẹ́ wà ní UK. Ibẹ̀ náà kó wa sí náà. Lọ sí HSBC, ibẹ̀ ló wà náà. Náà tẹ́ bá ní pé ká fọ́ọ̀mù òmìnira, àwọn owó yẹn ló lè máa wá bó ṣe ń wá bẹ́ẹ̀ mọ́nà. Àwọn kan ti ta epo wa fún ọdún 2, wọ́n ti ta already síwájú. Àwọn ló ń gbé epo yẹn lọ sí fún ọ̀tá lọ fẹ́ lọ báyìí náà ni. So question yẹn kì í ṣe question ọmọdé rárá. Ṣùgbọ́n tá a ní pé ká gba the other way, ó máa fa ìtàjẹ̀ sílẹ̀. Mo dẹ̀ fẹ́ ṣe example Palestinian. Bó ṣe burú tó tí àwọn òyìnbó tí wọ́n fẹ́ kí Palestinian wọ́n ní òmìnira
ẹ̀mọ́ bí Israel ṣe lágbára sọ. The Israeli lobbies of the US, they are the most powerful. But after a while, tí Palestinian tán gbé ohun ìjà, ẹ wo iye àwọn ọmọ tán tí àwọn Palestinian tán ti pa. Too many. Bẹ́ẹ̀ làwọn fẹ́ ṣe ìyẹn mo fi ń bèrè o. No. Wọ́n náà fẹ́ gbìyànjú náà, wọ́n níbọn, wọ́n lọ́ta, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n jà, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn gbogbo ẹ wo iye àwọn ọmọ tán ti pa. Ṣùgbọ́n a ti rí àwọn orílẹ̀-èdè tán lo method tá a lò náà. The only thing pé tá a bá lọ sí Britain tán bá gbà, there are other countries, tẹ́ bá wo civil war, Biafra, wọ́n lọ sí Russia, wọ́n lọ sí Bulgaria, they went to other countries. There are other countries that wọ́n á gbọ́ ọ̀rọ̀ sí wa lẹ́nu. Mi ò dẹ̀ tún fẹ́ máa dárúkọ orílẹ̀-èdè lórí program yìí. Nígbà tí mi ń ṣe research mi, mo ṣẹlẹ̀ àjò lọ sí Norway, mo lọ sí Sweden, mo lọ sí Denmark, mo lọ sí Netherlands. Àwọn country yẹn wọ́n ń pè ní Nordic countries. Wọ́n bí àwọn Britain to France. So mo ti dárúkọ country bíi mẹ́rin, má dẹ̀ tún fẹ́ yọkànlé. Austria is another country. So ní Europe yẹn, mo ti mention Norway, Sweden, Denmark, Netherlands, Austria. Must we go to Britain? We don't have to. And that is in Europe. There are other countries. Brazil is there. There are other countries in Far East. Singapore, Japan, there are other countries we can actually go to. But Taba continue that my also down Britain. Question tẹ́ béèrè yẹn. Ó ní ó wúwo púpọ̀. Ó lè má ṣiṣẹ́. Ó tọrọ lẹ́sọ̀. Ẹ ṣé. Ẹ ṣé gan ni adúpẹ́. Ìdáhùn yẹn tẹ́ wa lọ́rùn. Adúpẹ́. Tó ẹ jẹ́ kí n pe àwọn bóyá bàbá wa ni màmá wa Yorùbá Nation Now. Jẹ́ bá wa dárúkọ yín, kẹ́ bá wa ọ̀mùtì, kẹ́ bá wa gbóhùn sókè. Yoruba Nation Now. Kálẹ̀ o. Sister Bukky. Bó mi ò fẹ́ dárúkọ mi tó bá jẹ́ pé orí afẹ́fẹ́ lẹ́wà because from experience ẹ rọra fílẹ̀ ní Yoruba Nation Now. Anyway, yes ma. Ẹ ṣé gan. Ẹ kálẹ̀, ẹ káàsán, ẹ kọ́lẹ̀ níbikíbi tẹ́ bá wà láyé. Good morning and good afternoon. Wherever you are in the world, all protocols observed. Èmi fẹ́ sọ pé àti nínú ìrìn wa yìí, ó ní àwọn mistakes tó jẹ́ pé à ń ṣe, tó jẹ́ pé à ń sọ pé a ti ṣe awareness, but àìtí ṣe awareness kankan. Ó lè jẹ́ pé a ti ṣe awareness, yes, a ti ṣe, but àìtí ṣe in a strategic manner, tó jẹ́ pé a máa fi kárí gbogbo a máa fi kárí ilẹ̀ Yorùbá. Àìdẹ̀ tí ṣe níṣe tó jẹ́ pé a máa fi kárí gbogbo ibi tó jẹ́ pé àwọn Yorùbá wà. Àìtí ṣe à ń ṣe in pockets. And pockets yẹn tá à ń sọ pé a ti ṣe awareness yẹn. À ń sọ pé a ti ṣe awareness, but àìtí ṣe. So unless tá bá jẹ́ pé a jókòó, èmi ti make àwọn suggestions kan tá máa fi ṣe awareness yẹn. There's even a document tó jẹ́ pé bàbá wa Mr. Aliyu tó tẹ́ sílẹ̀. Bí a ṣe ó yẹ kí kíní ẹ̀ kó ti kárí gbogbo ilẹ̀ Yorùbá. But kíní ẹ̀ tí Mr. Aliyu ṣe, it didn't even touch 1/10 of Yoruba land. Àdẹ̀ní àti ṣe awareness. Then awareness tó jẹ́ pé a tún máa ṣe internationally tó máa lead sí ọ̀rọ̀ tí bàbá wa sọ, Dr. Kule Ọláwùmí tí wọ́n sọ yẹn, tó máa lead sí referendum. We haven't even touched on the surface of that yet. Yes, we have had our Baba Sunday Igboho tí wọ́n ti gbé lẹ́tà lọ sí
10 Downing Street. Yes, we have had our little campaigns in Trafalgar Square, but that's not awareness. Etiri awareness to check with millions of people on the streets of London. Millions of people, like when that man died, what was it? Or the one that they did for NSARS in the UK. We haven't done that kind of campaign. And that was across the whole of the world to check with millions of people. Yoruba. This is an international campaign that involves all Africans and all black people across the whole world. We haven't even touched that surface yet. So when we're talking about our diaspora as Yorubas, we're not just talking about diaspora as in Yorubas, original ethnic Yorubas. We are talking about our diasporans that are Caribbeans. We are talking about our diasporans that are from the Brazil. We're talking about our diasporans that are even in the Americas. We haven't linked up with all those cultural groups. To check what my support wa, and what you what my support wa. We haven't touched the surface of that yet. We haven't done it, and the reason is because I share awareness here. Lori ile Yoruba gongon. Because we have had infiltrators that have entered some of our organizations to check what so unless Topa Jekwe are really for juicy awareness in here, to check where I forward so let's talk with okay. And when you're buying millions, they want my jade. And when I'm talking about millions, I mean literally millions of people will come out, both in Yoruba land and both in the diaspora. But I'm even thinking, yes, it's important. It's very important that our people back home, they must support it with their full chest. But I'm looking at working from outside in. And an example I will give. Kemi Badenoch to sọ pé ọmọ Yorùbá lòun. Response tí àwọn Nigerian government tí wọ́n dìde bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ dákú. That shows the power of the diaspora. So when the woman stood up as a Yoruba, and that is a single Yoruba person, a powerful Yoruba woman that stood up to claim her ethnic identity and spoke against the Nigerian government with her full chest. That shows the power of the international awareness that can be created. And that was just by one person. Now, supposing if we now create that awareness from outside and then we need to work in. I have been saying this for many years. No one is listening to me. And there's a method to it. It's very, very simple. So until we are ready to do that, well, I don't know. But in kote mi feel pe oye ka se niyen. And then tapati shenye, ale form that government in exile Baba was Baba Kulewa ti won so yen ati the you know, going into the what is it, the my brain is going in. Anyway, just doing all the necessary things. So that's what I wanted to say. Thank you. Thank you so much. Ẹ ṣé gan ni our Yoruba nation tán bá wa fún wa ní that lovely, piece of advice. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, awareness wa kò tí tó. Bẹ̀tẹ̀ mi wá fẹ́ sọ fún yín pé because èmi jẹ́ pàtì ìwé tí bàbá Aliu tí wọ́n kọ tá dẹ̀ share anáwó anára a fi support wọn, and I can tell you with my full chest pé àwọn pé tí wọ́n bá wá àwọn òwe yẹn gan dé àti cassette àti CD tí wọ́n ṣe, when we call these people later
wọn ò tiẹ̀ show interest. They didn't show interest. Bàbá yẹn ṣiṣẹ́ takuntakun, wọ́n lọ sórí gbogbo platform tí wọ́n dẹ̀ support wọn láti print, àtàwọn tó ṣe CD, àtàwọn tó lọ fi ṣe rally, àtàwọn tó lọ fi ṣe campaign, tí wọ́n lọ fún bí open session ní different states Yorùbá ta ní. Àwọn turnout tí wọ́n ní níbẹ̀, they were so limited because àwọn politician yẹn wọ́n ti pollute àwọn èèyàn wa tó jẹ́ pé either they are scared or wọn tiẹ̀ rò wípé nǹkan tá à ń ṣe pé is for them. Mọ́mí, ẹ má bínú tí mo dárò. Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, this was in 2019, 2020. Yeah. Bàbá Aliu ó ń lọ káàkiri, ẹ̀mí wà ń bẹ̀ nípa tí ṣebí mo wà pẹ̀lú wọn. Mo wà one of those tó jẹ́ pé a form system yẹn tó jẹ́ pé a fi ń lọ káàkiri. Tó jẹ́ pé a tún máa hold àwọn spaces yẹn lórí Facebook. Tí a ti máa hold àwọn classes yẹn. Kíní yẹn ń ṣiṣẹ́. Nǹkan tó mú kó dàrú is ìgbà tí wọ́n mú Bàbá wa Sunday Igboho. Because ṣé mo pé a ti ń káàkiri from state to state. Awareness yẹn ti ń lọ, ó ti ń lọ. But nǹkan tó dá dúró is ìgbà tí wọ́n fẹ́ wọnú Èkó. Ibẹ̀ yẹn ni kíní yẹn ló ti dúró. So a káàkiri, but the one tí àìtí ṣe dáadáa tó máa jẹ́ kí kíní yẹn kó múlẹ̀ ní the international one. Ṣẹ́rí tá bá bẹ̀rẹ̀ láti ta wọnú ilé, because Nigeria ò fẹ́ ká ṣe international kíní yẹn. Ẹ rí pé gbogbo èyí tó jẹ́ pé à ń ṣe tó jẹ́ pé àti ta Latin, ẹ rí pé wọ́n máa ń dìde bẹ́ẹ̀ ni pé wọ́n ò fẹ́ kí kíní yẹn kó wọlé, because àti ta ní àti lè sọ̀rọ̀ dáadáa. Ẹ rí pé most of these countries tó jẹ́ pé wọ́n máa ń gba òmìnira, àti ta ni wọ́n ti ń sọ̀rọ̀, because wọ́n ti mọ̀ pé the host countries wọn ò ní jẹ́ kí kíní yẹn kó ṣẹlẹ̀. So tá bá lè ṣe ìkan tó jẹ́ pé àti ta, like in the UK, in America, and all these places, and just like our dear brother said, Dr. Kule said, it is from that awareness, international awareness, that we can now create the government in exile. We have to take it in stages. The government, we create the awareness. There's a method to it where we can join with other cultural groups in the UK and all these other European countries, because we can't do it alone. This is not a fight for just Yorubas. This is a fight for the Black race. Tí Yorùbá bá gba òmìnira, ẹ mọ̀ pé gbogbo Africa ló ti gba òmìnira nìyẹn. So we're not looking just at Yorubas, we're looking for a fight for the Black race. So tá bá lè join pẹ̀lú àwọn cultural groups níta, like Black Lives Matter and all these, because Black Lives Matters, àwọn náà ni wọ́n ṣe gbogbo ìgbà tí wọ́n pa man yẹn. Rí pé ìgbà tí wọ́n, I can't remember the man's name. Rí gbogbo àwọn èèyàn tí wọ́n jáde. Millions of people across the world. So we need to join with these cultural Black cultural groups. When we have now created that full awareness, la le form government in exile, la le posse United Nations, because now we have the numbers. This is a game of numbers. It is politics. It's geopolitics. It's global politics. So we need to move out of that myopic mind of ours and just say, oh, it's just we Yorubas. No, this is an international movement for the freedom of Black people. If we can look at it that way, I think we will get more ahead, and not just say, okay, our Yoruba lawyer can gather. We need to join and start building bridges. So Tapale create awareness here. Thank you very much. Mass rallying abroad, then I think we'll start getting somewhere. Eshegoni. Yeah. Thank you so much. Sorry, ma. Point of correction, ma. This is Pastor Lati from US. We are not fighting for Black race. We are fighting for Yorubas. Because if you say Black race, Fulani I say Black. No, sir. Okay. This is for Yoruba. Yes, thank you very much. You misunderstood what I'm saying, sir. Yeah, thank you. I understood. Thank you. You misunderstood what I'm saying, sir. Okay. What I'm saying is about building bridges. Okay. Because Yoruba, it's about more importance of our Yoruba.
Okay. Thank you. We are the crown of the black race. Yes, you are right. Yeah, so what I'm saying is if we are free all other black people across the whole world, and even within Africa, because we are the ones that we are the leading black race. Our ethnic geology is not a small one. So we need other people to join our fight for freedom. Yeah. The more we have, the more numbers we have, and the more we have more support, the better. That's what I'm trying to say. Thank you very much, my son. Yeah. Yes, Thank you. I don't know whether at this point I can just close. Yes, sir. Go on, sir. Yeah, more conflict. If there's no other contributions or questions, I don't know whether our time is well spent. There's one more question, sir, but kí n tó pé the last one tán náwó sókè jẹ́ kí sáré àwọn tó wà lórí YouTube àwọn bàbá wa Koiki ní this is part of their awareness. Àwọn Dúpẹ́ Èkó náà wọ́n ní ẹ kú iṣẹ́ o pé a dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Ọláríwájú Stephen wọ́n ní hello sir, I appreciate your position, but I want you to link up with Professor Banji Akintoye for better rapport. Ẹ ṣé gan ni. Ọmọ ní ìrànà bá wa tẹ like and share button. Bàbá wa Johnson àjọsìn wọn ní ẹ kú iṣẹ́ kò ní bàjẹ́ fún yín láṣẹ Elédùmarè. Màmá wa Fọláṣadé Òjó náà bá wa tẹ like and share button. Ẹ ṣeun. Màmá wa Assure Services for Education ẹ bá wa béèrè question yín ní lérèfé torí ọjọ́ ti lọ. Bẹ́ẹ̀ ni ẹ ṣé bàbá wa àlejò wa we really appreciate you. Ẹ ṣé gan ni. But nǹkan tí sísá wa tán sọ̀rọ̀ nísìnyí tán sọ wọ́n ní pé awareness ò tó. Yorùbá bọ̀ wọ́n pòwe wọ́n ní àdàbà ń fò gèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́ ẹyẹlé dẹ̀ gbọ́ titiri ló ń tiri. Ṣé rí àwa tá wà ní diaspora àti ẹ̀gbọ́n tàwọn tó wà ní ìlú yẹn Nàìjíríà on ground wípé ẹ̀rù ń bà wọ́n for the pé gígáàgì tí ìjọba ilẹ̀ ibẹ̀ yẹn ń gáàgì wọn that they don't want people to they don't want freedom of speech for people to express their mind. Ìyẹn wà. But ní diaspora they are the most difficult people to in fact ọmọ mi pòwó yẹn wípé àdàbà ń pò gèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́ ẹyẹlé gbọ́ titiri ló ń tiri. Ṣé rí iṣẹ́ tí gbogbo wa ṣe nípa awareness ṣé mọ́ṣáláṣí là lọ́tọ́ ni ṣé chọ́ọ̀chì ni ṣé gbogbo ariwo tán papapa wọ̀nyẹn but people just want to go to my work. I don't want to in fact gbé àmẹ́ni ṣé kí ni Yorùbá tẹ́lẹ̀ ṣe náà lẹ́sìn wà lẹ́nu ẹ̀. Ọmọ Yorùbá ni o a máa sọ̀rọ̀ bíi pé ìpàdé kìíní àwọn pastors wọ̀nyẹn náà many of them they don't see what we see. Bí ojú inú wọn ló fọ́ ni kọ́lọ́n kó ṣí ojú inú wọn. Tí mo bá ń wo when I see tí máa ń wo àwọn orílẹ̀-èdè mi báyìí lórí tẹlifíṣàn àbí kìíní bí àwọn èmi ní Iran èmi ní àwọn kìíní wọ̀nyẹn tí gbogbo àwọn ìlú wọ̀nyẹn tí wọ́n bá ń jáde báyìí en masse tó ń fi ẹ̀hónú wọn kàn ní Pakistan ní kìíní ni mo máa ń wò wọ́n báyìí pé kìíní bá kí ló ṣe àwọn èèyàn wa ò mọ̀ yìí pé wọ́n ti fẹ́ bẹ́ orí gbogbo wọn nílùú wọn ni àbí wọn kí ló ń ṣe wọn àbí wọn mọ̀ pé wọ́n ti fẹ́ ṣe bí Hitler ṣe ní kìíní tí wọ́n mọ̀ pé something like that ló ná plan fún ìlú wọn ni láti máa kùn wọ́n iṣẹ́ ṣá ni bí aago is non stop iṣẹ́ lálágo ń ṣe lọ́rọ̀ wọn wọn ò fẹ́ gbọ́ wọn ò fẹ́ gbà they don't care tó bá jẹ́ wípé bá ṣe ọmọ mi Koiki iṣẹ́ ọ̀sán tòru 24/7 ní torútorú ó á tún ṣe lóru káwọn ará Australia lè gbọ́ káwọn ará kìnìún everybody lè gbọ́ but àwọn tí especially ti Britain yìí tèmi wà yìí wọ́n burú wọn ò ṣe fẹ́ gbọ́ alágídí ọkàn ni wọ́n fẹ́ mọ̀ pé ìyà ń jẹ ìran wọn wọn fẹ́ rántí pé ìyà ló bá wọn débi tó wọ́n wà yìí kò ìlú yóò ṣe ibi tó yẹ kí wọ́n ti kán wà so kò ń ṣe pé bóyá wọn awareness but àwọn èèyàn they are difficult to manage people are so adamant they are so mi máa jẹ́ tí mi tí mo tún lè fi qualify wọn so yẹn ni kò ṣe pé tábàdẹ̀ tún mọ̀nà míì ká tún lè tún gbà ṣe awareness bóyá ká tún suggest ẹ̀ fún wa ẹ ṣé. Ẹ ṣé o màmá wa. Mo ti sọ wait a lè ṣe awareness yẹn
Yes, brother Wakoiki, sorry, my Yoruba, he's done a very, he's done a very great, and he continues to do great works. But I'm telling you that we haven't done the awareness properly. Okay, where have you seen them say anything about Yoruba awareness? Do they put it on our local TVs? There is a method when you want to do a proper campaign. Look at the millions and thousands of people that came out for those Palestinian people. We're not even a third, and it was just not the Palestinians that came out. It was other social cultural groups that were supporting the Palestinians in their stride. There was one that we went to in Liverpool that we joined with the Palestinians. They came out. They even had their political leaders coming out to join them. They even had British politicians coming out to join them. We haven't touched that surface yet. Yes, we've done the awareness. Thank you, there's a method to it that you can get people out in their numbers and in their millions. We haven't done that yet. So, mommy, it's not where I teach awareness, but I teach it. Yeah, because let me come in a great number, and we need the numbers. That's what I'm trying to tell you. Okay, thanks to Mama Yoruba Nation. Now, more blessings. I think we need to contact you so that we're going to save time from here because our time is going, and we want to release our case. So, address one so that we communicate with her. Okay? That's okay. All right. Thank you. Thanks. Ẹ jẹ́ ká fún bàbá Lambert ní chance o, mo ti fẹ́ sọ pé sẹ́yìn ní sọ̀rọ̀ ni, ó yá ẹgbẹ́ ẹgbà. Ẹ má bínú. First of all, mo fẹ́ recognize Dr. Lawumi. Yeah, thank you. It was very insightful, presentation over the last hour. I've listened very carefully. Yes. And now I want to make a quick comment. Ẹ̀yin àgbà náà lè máa ń sọ pé ọmọ tó bá ṣíwọ́ là ń gbé. Nìyẹn ń gbé. Now, we talk about those who are not, part of us at the moment. Yes, òótọ́ ni. Etí èmi náà ti kún. Because if we are not properly organized, alólórí lọ́tún olórí lósì. Now everybody ló fẹ́ jẹ lórí, because mo ti sọ lórí program náà rí. Pé àwọn míì, we don't learn how to be good followers first. Everybody ló fẹ́ dolórí. And that's one of our problems. Ẹ máa rí Dr. Lam sọ lẹ́ǹkan, ẹ máa rí group lọ́tún, group lósì, gbogbo wọn ló fẹ́ dolórí. Àtolórí o, àti pé kán kó kán máa fi, all that is going on. Ní UK bí ni o, around the world. Everywhere. And báwo lẹ ṣe rò pé wọ́n máa ìrínisí nìsọni lọ́jọ́? Mo bá rí i pé àwa organize àwọn ẹ̀yìn pé ṣé ìtọ́ndẹni tó sọ lẹ́ǹkan pé ṣé ẹ ṣì wá ń di Yorùbá Nation yìí tán? Whereas ìyà ń jẹ wọ́n, I can tell even those tán wà ní UK, tán wà ní Europe, àbí Western world generally, ìyà ń jẹ wọ́n, gbogbo qualification wà and everything, but yet wọ́n prefer káwọn ṣì wà lóko ẹrú yẹn than pé káwọn join ká fọwọ́sowọ́pọ̀ káwọn lè kó lóko ẹrú. Then we need to ask ourselves, ká wòra wa nínú mirror. Because tí a bá ń bá lọ báyìí, oko ẹrú yẹn, in the next 50 years, tọ́lọ́mbà bóyá gan lèmi ló ṣì máa wà lára that time. Àwọn tó wá ṣe wà ń bẹ̀ yẹn, ẹnu ọ̀rọ̀ yẹn ṣì máa sọ. So kò ń ṣe pé a ṣe awareness, the kind of awareness tó jẹ́ pé àwọn èèyàn máa rí tínú wọn ṣe máa dùn pé èmi náà fẹ́ join nǹkan tó ń ṣe yìí. Ó dà pé òun ló kù, and that we start from ká organize our properly, because mo ṣe sọ pé ọmọ tó bá ṣípá là ń gbé, because tá a bá organize our dáadáa, ká fọwọ́sowọ́pọ̀, kẹ́nu wá ṣọ̀kan. Mo mọ̀ pé kò sí any country in the whole world tó jẹ́ pé ẹnu wọn kò rí, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ lórí wa, kó má jẹ́ kó lórí lọ́tún orí tó ṣe. As far as I know today, mo ti wà nú àwọn ẹgbẹ́ kan rí, gbogbo àwọn ẹgbẹ́ leader tèmi mọ̀ lé ní bàbá wa Professor Akintoye. Mi ì sọ pé wọ́n perfect, because kò sí leader tó perfect nílé ayé.
because if you're looking for a perfect leader kò sí wọn ò tí ì bí but àwa ọmọ ẹ̀yìn gangan la máa ń jẹ́ kó lórí ṣe dáadáa olórí tó bá dẹ̀ fail ọmọ ẹ̀yìn náà ni so kí gbogbo àfọwọ́sowọ́pọ̀ àwọn tó ní ìgbà tán ní connection ká gbogbo àfọwọ́sowọ́pọ̀ ká ṣùgbà bàbá pé gbogbo àforí ká kọrí síbì kan náà bá jẹ́ pé àwọn tí ò tí ì join wa nígbà tán bá rí i pé the little people because it's only a small number of people ló máa ń bẹ̀rẹ̀ nǹkan tán dẹ̀ rí i pé à ń ṣe dáadáa a mọ ibi tá à ń lọ a mọ ibi tá a wà a mọ ibi tá a ti ń bọ̀ àwọn tí ò fẹ́ ṣe tẹ́lẹ̀ wọ́n á join wa tó nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn so ẹ jẹ́ àwọn tá a wà lẹ́nu ẹ̀ ń sìn ẹ má jẹ́ kí á fòyà ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì kó wà lọ́kàn wa gbogbo wa ò lè ready at the same time nǹkan tó gba tán gbòmìnira wa kò ń ṣe 100% náà nígbà yẹn o only a few handful ni wọ́n dẹ̀ gbà fún wa and one final thing mo fẹ́ sọ àwọn tó ń sọ pé referendum mi rò pé ńgbà tí a bọ́ sí nàìjíríà a ṣe referendum bóyá tán bè lọ́wọ́ wa pé ṣé a fẹ́ dára nàìjíríà or not ibi tí question mark tèmi wà nìyẹn so mi ò rò pé a ní referendum ìgbà tí old Balkans break ẹ ṣáà mọ̀ tí Russian Soviet Union break ṣé wọ́n ṣe referendum kó tó di pé kálukú wọ́n pín gbàgbé ẹ lọ. so ó dà ń pé bí kí náà ń pè mo lè sọ ní Yorùbá náà ó dà ń pé mi sọ pé kò personally I don't think we actually seriously need that because nǹkan mi tó bá dọ̀la má sọ pé tó mo fẹ́ gba nǹkan mi padà àwọn ọba wa àwọn olórí wa lọ́tún lósì tó má sọ pé tó ìjọba àlà ti fẹ́ lọ a fẹ́ gbóore ọ̀fẹ́ wa padà o káwa wo ẹni tó máa sọ pé ká má lọ but it was very important pé àwọn tó jẹ́ àgbààgbà wa ká fọwọ́sowọ́pọ̀ ká sọ pé ìjọba àlà fẹ́ lọ yes mo believe ó ṣeé ṣe of course nǹkan tí wọ́n sọ lẹ́ǹkan pé bóyá ogun lè wà of course àwọn tí ò fẹ́ ká kúrò lóko ẹrú obviously wọ́n lè fẹ́ sọ pé níbo lẹ́ ń lọ wọ́n á fẹ́ káwa náà dẹ̀ mú rẹ̀ ẹni tó wá ní ká má jẹun kánú ṣe bí a máa gúnyán tiẹ̀ náà mọ̀yán ni àbí bẹ́ẹ̀ni báwo lẹ́yìn àgbàlagbé ṣe ń sọ àbí. ìjà yó àárò tí ẹ mọ jẹ sí ni. a dá fún yín sà ẹni tí ò bá ní ká jẹun kánú a máa gúnyán tiẹ̀ náà mọ̀yán ni. so nǹkan tí a fẹ́ ṣe àwọn tó jágbà wa kan sọ ok ìjọba la máa lọ o kí gbogbo ayé dẹ̀ mọ̀ àwọn tó dẹ̀ wọ̀ important tá mọ̀ pé a lè sọ̀rọ̀ fún tí wọ́n mọ ibi tá à ń lọ kábí bóyá bóyá 20-30 countries ní o tá a dẹ̀ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ wa wọ́n dẹ̀ mọ̀ kò ń ṣe 100% gbogbo wọn ni wọ́n máa join wa wọ́n máa like wa wọ́n máa support at the beginning náà àwọn kan wà tí ò fẹ́ ká kúrò lóko ẹrú náà ó rẹ́sẹ̀ wèrè òbù. àwọn yẹn náà tiẹ̀ pọ̀ jù. so ká má fi yẹn ṣe pé gbà àti gbogbo àgbáyé especially àwọn tó jẹ́ bíi tán ti kó wa lẹ́rú rí bóyá ìlú mi ń bì àbí France ni o àbí gbogbo wọn ni of course kákànjẹ́ kan mọ̀ ni kò ń ṣe pé a ní láti gba permission. bẹ́ẹ̀ni. kákànjẹ́ ká mọ̀ ni pé tó ó tó gẹ́ o àti fẹ́ máa lọ I need permission from anybody as far as I'm concerned. tó ẹ má jẹ́ ń gbà yín lásìkò. ẹ ṣe gan ni ẹ ṣe gan ni inú wa dùn tẹ́ bá wa dá sí ètò ẹ ṣe gan ni lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kán darapọ̀ mọ́ ẹ ṣe gan ni gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wọ́n ti kọ́ lé yín báwọn èèyàn ti ẹ̀jọ́ ni wa a máa lọ àwọn tó ńgbà tá a ṣe rally tá a ṣe lọ́któbà yẹn many people ló gbọ́ tí wọ́n condemn ẹ̀ so a part of awareness náà dẹ̀ ní rally yẹn ìgbà tí bàbá Ṣọlá Òní tí wọ́n ṣe Yorùbá Nation ní UK àwọn haliflex káàkiri báyìí ní gbogbo sáàtì táwọn Yorùbá kan ń pọ̀ sí a lọ sáwọn ṣọ́ọ̀ṣì àwọn tí wá gan wọn tẹ̀ sí wọ́n ní pé kílẹ̀ wá kiri ẹlòmíà fẹ́ lè gba ojú yín dànù so what are we talking pé àti suggest àti ṣètò káwọn èèyàn kan jí kan yé sùn bẹ́ẹ̀ fẹ́ bọ́n fẹ́ ìwọ̀n bá wa tá a ṣe yìí Ọlọ́run máa dá wa láró máa wá kúrò ní ìṣẹ́nu àmín a lè ṣe ju tá à ń ṣe yìí lọ àsùn àwo kó ìkíkí ìsùn bó ṣe sọ bẹ́ẹ̀ làwọn tó tún wà gangan àwọn èèyàn gbọ́ nǹkan tá à ń ṣe
ṣebí Professor Lambert wọ́n join wa now with his post nínú UK wọ́n join wa now kí la wá ń sọ Bádédọ́pù sọ̀rọ̀ síta yìí pé Yorùbá lòun corruption ti tó gẹ́ so wọ́n máa dá wa lóhùn àdẹ̀ ní ṣe by force àtẹ̀ṣe àlágbára tẹ̀ ti ṣe ìtàjẹ̀sílẹ̀ amicably ni ẹ ṣe gan ni. Ọlọ́run àti ẹ jẹ́ ràn lọ́wọ́ láti dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ẹ máa dúpẹ́ lọ́wọ́ ní YouTube lọ́yẹn ẹ ṣe gan ni bàbá wa Kúnlé Ọláòmí we appreciate you. Wọ́n ti finalize o Mr. Kúnlé ò tí close o Mr. Kúnlé ò tí close okay. You have to call him back. Ilẹ̀ tí iṣu ò kẹ́jẹ́ kan lọ sùn. Ẹ bọ̀ ẹ máa kọ́ wọn back. Iṣẹ́ Yorùbá náà ń ṣe iṣẹ́. Ẹ má wọrí iṣẹ́ ìlú náà ni gbogbo agbé dání. Ẹ jẹ́ kán conclude. Okay mo drop in sir. Ẹ jẹ́ kí Dr. Kúnlé conclude as your guest speaker. Okay ẹ gbà ẹ sà. Gbọ́ yín ẹ mute ra yín àbí. Unmute yourself sir. Okay. Wọ́n ti ọ̀mùt up nepa ni. A ti ń gbọ́ yín sà bẹ́ẹ̀ ni. Okay. I think by and large, I've listened to Koiki, I've listened to contributions. I think what I can see is that the zeal is there, the energy is there, the momentum is there. It's a matter of time. Yes. We will get it right. People like me in Nigeria that feel very passionate about this, and I think I'm very positive that we are going to have a Yoruba nation. Thank you for coming and for listening to me. There are two ways, as I mentioned. It's either we can do agidi or do diplomacy. So diplomacy and follow. Although medicine says that Lambert no, and by me, my carrot and stick. If you want to negotiate, you have to go with a big stick, holding a big stick behind you. So I know that we may have to do that as well. But I just push diplomacy forward. Don't let us lose hope. We are doing well. Even for here as group, it's also an advantages there. So time can come together and achieve the objective. Thank you very much for listening. I've enjoyed this session. And have a good night. Thank you, sir. Thank you very much, sir. God bless you. Ẹ ṣé gan sir. A tún máa kàn sí yín o. A dúpẹ́ gan ni a mọ̀ lóore. We really enjoyed it and we appreciate your presence today. Pẹ̀lú àwọn èèyàn wa lórí Zoom. Bàbá Mẹ́tò ṣe máa kí àwọn tó wà lórí Zoom. Okay, mo kí gbogbo wa látòrí bàbá wa ọlọ́wọ́ ẹ̀rọ Lámídì Yágbéájú. Mo kí màmá wa Yorùbá Nation Now. Mo kí màmá wa Ọmọníyì. Mo kí bàbá wa Kọ́láwọlé Akínkúnmi Olúbọ́dún Adéfíọ́lá. So mo wá kí ẹ̀yin tí mo lè rí lórí screen bàbá wa Ọlátújà Amos. Ẹ ṣé gan ni o, more blessing. Mo kí àwọn ní YouTube tán wà níbẹ̀ náà pé ìyá àbíká bá ṣe yẹn. More blessing. Ẹ ṣé gan ni a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kí Dr. Lambert, ẹ kí bàbá Abíọ́lá bóyá màmá Abíọ́lá dẹ̀ ni. Ẹ dẹ̀ kí bàbá bóyá màmá Samsung SMAO. Okay. Mi rí okay, sorry o. Mo kí ìyá ìwé. Mo kí màmá Abíọ́lá, mo kí màmá Samsung. Abíọ́lá ni o, bàbá ni o. Okay, bàbá wa Abíọ́lá, ẹ ṣé sà. Mo kí bàbá Abíọ́lá. Then mo kí bàbá Samsung. Mo kí bàbá Kọ́láwọlé Akínkúnmi. Then I think I saw one name. Oh my God, I forgot the name. Wọ́n wọlé. Up NEPA ní ọ̀dọ̀ yín dà, Up NEPA in UK, in America? No, it's only no Latin. Bameto. What's going on, man? That much. So, thank you, everybody. Àwọn èèyàn wa a máa ń ṣètò ní every Tuesday same time ẹ darapọ̀ mọ́ wa a jọ máa ṣe ìjà yìí ni àjà a jọ máa ṣe movement yìí ni Ọlọ́run á ràn wá lọ́wọ́ ẹ dúpẹ́ gan o
ẹ ṣé gan adúpẹ́ mo ti kí àwọn èèyàn lórí YouTube lẹ́ẹ̀kan sí ẹ ṣeun gbogbo yín ẹ bá wa tún share lẹ́yìn ètò tẹ́ bá lọ ẹ bá wa tún subscribe kẹ́ share kẹ́ tún bá wa love ẹ ṣeun thank you okay so o àwọn bàbá engineer fúnmúlà ń bẹ ṣe gan ni a máa get in touch pẹ̀lú yín ẹ kú máa pe aládùúgbò ni wá so ẹ ṣé gan sir Thank you. Good night, ẹ ṣé everyone. Dr. Lami bye now. Yeah. Okay, Lamid. Ẹ pé Lamid, ìyá Àbíkẹ́. ó yá tálára bá ti ń gbọ́ kó sọ fàjẹrò tájẹrò bá ti ń gbọ́ kó tàtà pọ̀ ẹ̀sọ́ tí ọwọ́ àràǹkún àga bọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀ jíjẹ lórí afẹ́fẹ́ ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́tí mọ pàdé bá mẹ́tò kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akí pẹ̀lú àti pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Àlàbí Ajámájẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá ọ̀rọ̀ tó gbòde tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ò ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀ ohun tó ń lọ lágbàáyé ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi epo mọ́yọ̀ rárá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 522 7894. tàbí kẹ́kàn sí +44 793 972 6080. bákan náà ni ẹ lè pe +234 706 787 2785. ọ̀rọ̀ tó gbòde a ò ní wá méjì nínú orílẹ̀-èdè àmì ìdílé bísítì gbẹ́lẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multi-Faith. mo jẹ́ ìjẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ṣàn fún wàrà àti fún oyin ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀ ìtànṣọ́ oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà èmi yóò fi gbogbo ipá ọkàn iṣẹ́ ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà tó bá wáyé bẹ́ẹ̀ mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà ìran Yorùbá èdè kan àṣà kan àti ìṣe kan ló sọ wá pọ̀ láíláí lágbára Elédùà.